On to gbe wa wa de we ta gba ise olowa wa ala oba keresi mesi odun de odun olowo keresi mesi odun de odun alama keresi mesi eleda wa ala oba ise ala oyi gẹ́gẹ́ bí ìlànà islam tó ti bí mi orúkọ tèmi ni anifat akisanmi láti ìlú abẹ́òkúta ṣọ́ọ̀ṣì ni a lọ báyìí kẹ́rùbà àti sẹ́ráfù ni mí kí wàá ní tó dẹ̀ dá mi lójú orúkọ wo lẹ̀ ń jẹ́ ní elizabeth lórúkọ tí mò ń jẹ́ kùrá mi lélẹ́yìí mo kí ọgọ́ta òkùnrin àná òdodo ti dé òdodo wọ̀ bí òdodo wọlé yukibala miniwu wa wa fi aira mina lihasiri na. ẹ bá ń tún màá mi. english ló wà ń bí o. ẹnikẹ́ni tí ó bá tún wá ẹ̀sìn kan yàtọ̀ sí islam a kì yóò gbà. ẹ má rẹ́rìn màá mi. ìmọ̀lẹ̀ dé ìsàlà àkìdẹ àfẹsọdọdọ ohun tó gbé wa wà dàfídẹ́ bí ohun tó gbé wa wà tẹ̀wé tẹ̀gbà iṣẹ́ olówó àwa. ọlọ́run bá dúró tì yín ọlọ́run bá wà pẹ̀lú yín ọlọ́run bá dúpẹ́ fún yín igi ìkún ò lè dágbó ṣe ìtàkùn ní rọ̀ magi nínú igbó ní fi dìgbó ẹ ti wá dìgbó báyìí. Dàkùn ọ̀nà gbogbo ẹni tẹ́ ń kún àfa wa lọ́wọ́ ọlọ́run bá kún ẹ̀yìn náà lọ́wọ́ ọlọ́run bá dúró tì yín bí ṣe ń lọ yìí dàkùn ọlọ́run jẹ́ kó máa lọ bẹ́ẹ̀ ni ìyìn àsàmáhá súnmọ̀ sábàdàlà sábùyì dàkùn ọlọ́run májèké gbẹ́yìn o ọlábí sinmi láhìrà máa ń rọ̀ yìí wàá bá fi láyà balẹ̀ kẹ́ ẹ máa rówó ná gbogbo ibi tẹ́ ẹ̀ bá ń lọ bó ti wò jìnnà tó ọlọ́run kó síwájú yín ọlọ́run kó tẹ̀lé yín kó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún kó wà lẹ́gbẹ̀ẹ́ òsì kó wà nísánmọ̀ kó wà ńlẹ̀ẹ́lẹ̀ agbẹ̀dẹ̀méjì ayíkọ́lọ̀ mọ́sà máa dúró tì yín ọlábí sinmi láhìrà máa ń rọ̀ yìí hamana rasulu bima unsila ilayhi min rabbi wal mu'minina kullu hamana billahi amana rasulu bima unsila ilayhi min rabbi wal mu'minina kullu amana billahi wa malaikatu wa kutubihi wa rusulihi la nufariku baina ahadin min rusulihi wa qalu sami'na wa ata'na ghufranaka rabbana wa ilayka al-masir la yukallifu llahu nafsa ila usi ala ama kasabati wa aleha ma akita sabati rabbana la tu'isina ina nasina aw atana rabbana wa la tu'amili alina isira kama amalitahu ala lasina min qablina rabbana wa la tu'amilina ma la taqata lana bihi wa afu anna wa ghafir lana warhamuna anta maulana fansurina ala liqaumil kafirina olorun ma gbe ileke gbogbo nti je ota gbogbo alábòsí gbogbo àwọn munafiki ọlọ́run mọ́sá sọ wọ́n di bàtà kẹ́ ẹ máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ alifatiya bisimilahi rahmani rahim alhamdulilahi rabbil alamin arrahmani arrahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladzina an'amta alayhim gairi ni magbubi alihi wala lolina amin asalatu fa nabi muhammad sallallahu alaihi wa sallam atakbir a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim شهد الله أنه لا إله إلا هو شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط لا إله إلا هو العزيز الحكيم
Inna dina indalla al-islam. Inna dina indalla al-islam. Waman khtilat wa makhtalafa al-lazina udul kitaba illa min ba'di ma ja'ahum al-ilmu. يكفر بآيات الله فإن الله سريع الحساب ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. بسم الله الرحمن الرحيم. لم يكن الذين كفروا من أهل الكتاب والمشركين منفكين تأتيهم البينات رسول من الله يتلو صحفا مطهرة فيها كتب قيمة وما تفرق الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءتهم البينة وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء ويقيموا الصلاة ويؤتوا الزكاة وذلك دين القيمة إن الذين كفروا أهل الكتاب والمشركين في نار جهنم خالدين فيها أولئك هم شر البرية إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البريات جزاؤهم عند ربهم جنات عدن تجري من تحتها الأنهار خالدين فيها أبدا رضي الله عنهم ورضوا عنهم ذلك لمن خشي ربه ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب الذين يقولون ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا لا تجعلنا فتنة للذين كفروا واغفر لنا ربنا إنك أنت العزيز الحكيم ربنا اكشف عنا العذاب إنا مؤمنون ربنا اكشف عنا العذاب إنا مؤمنون صدق الله مولانا العزيز الله أكبر كبيرا ẹja paruru ko olohun allahu akbar kayo ba nabi wa muhammad sallallahu alaihi wasallam
Olorun gba inu afa ba ka lati inu Quran chapter 3 verse 18 and verse 19. Won pada si verse 85 o suratu Ali Imran yen. Won se wa wa si Quran chapter 98 lati verse 1 titi di verse 8. E ka gbeju ka ye akiyesi wo Olorun pe wa si ninu awon aya ti won ka fun lati inu Al-Quran yi. Ka ma wo pe afa ni o da soro enu ara re. Olorun lo gbenu won ba soro ibi to Olorun si dari won lo na lohun. Ko Olorun ko gba ni bada fun won. Ko si gba ni bada fa wa na. Amen. Gbogbo ana ta ma ni awa ngba ton ka Qur'ani Olorun fi gbigbadura lo ni kaluku wa lowo. Amen. Eni tin dupe ore to Olorun se fun Olorun ma se ijo alekun re idunu. Ma se ijo wa se fun ni kaluku wa Olorun. Amen. Eni tin ro kan po na nfe nkan kan gbigbadura fi le wa lowo o. Amen. Afa to ka Olorun alekun gbigbadura ba se fun Olorun. Amen. Ba fi Olorun abale ko fa na laya bale. Amen. Ola bismillah ina atoyna. Bismillahir rahmanir rahim. Inna atoyna kal kausar. Fasoli de rabbika wa niyari na shani ya kawwa laftar. Amin. Eto kana le ka pe awon ba ki a pe won si iwaju nbi. A nfi ako yi pe awon sister Adetun, brother Emmanuel, ati baba wa Mr. Gbenga, Oyebanji, ki o ma mura sile, kon ma bo a si iwaju nbi, aga won ti wa ni ile nle nbi. Gbogbo ati o be bere lana ti won lanfani tori asiko ye ti lo lana eye ka na ma bo ni iwaju nbi ko wa fi idi won lori aga ni bibayi aye wa ta nso na lo ti wa yi e to wa dana ni pe kare yan wa bere question ibi ta fit si lana ye ka tesi waju nbi ti sile o fi mo ko lo ko ma se ajo ko se ni rorun fu wa ko se ni rorun fu awon sasu ati o down olorun ti pe o da sise bayi Olorun ma yo won ise. Amen. Ori na le rokero wa. Olorun ma da ori won ru o. Amen. Ma da laka yi won ru. Amen. Ma kuro emi won. Amen. Ma fi kokon se alaafia ara won fun wa Olorun. Amen. Ma fi stroke mu won. Amen. Ma gbadura labosile won lori. Amen. Eyi ti wa n gbe wa lo gbe wa bo. Olorun ma se ajo fun sasi ni aseyori lori e. Amen. Ko si fun won ni aseyori lori e. Amen. Ko fun won ni ajasegun lori Olorun. Amen. Ma gbadura labosile won lori bakan na Olorun. Amen. Ola bismillah ina atoyna. Bismillahir rahmanir rahim. Inna atoyna kal kausar. Wa salli li rabbika wa niyari na shani ya kawal aftar. Amen. Ana ni abati afi wa ti apoli ti afi dar ko won. Fadilatu Sheikh Alhaj Ali Ustaz Ali Imam Khalifa Muhammad Jami'i Adegwa Labaika di Christ Omamu Ali aka Olotu Ajagwe Mercury of Africa Akeugba Jesus of Nigeria The Doctor of Babylon Korean The Surgeon of Babylon Korean Serika Agbesiga of Ilorogun Serika Agbesiga of Amkoko Serika Agbesiga of Nigeria Christi Tiobi Jesu Abu Muhammadu Ajagwala Madina of Ilorogun Ajagwala Madina from Koko. Ajagwala Madina of Nigeria. Akwashewa of Rizalatul Akida of Set International. Baba Bakini Egani Kinoa Yesilamu. Bungbo Rizalatul Akida of Set International. The Global Peace Ambassador of our time. And the new sensational lecturer for the name in the Babikum Alan Wasalan Baba. So kale joko la wa nse ala kale joko la wa nse ala wa ko ata ko esin kale joko la wa nse ala ka mo lohun lokan ala se se sa fun wa ala ba ala lokan ala se se sa fun wa ala ka mo ala lokan ala Ma se sa ba wa ala ka ju pa ju ese wa si nsi se la mo ala ese ni ko wa ko ala ri wa ni ko wa ko ala o ko ta le da ka Fibesi inga Allah Ipo kipo tale waka Fibesi inga Allah Akwe to si Allah Allah Awaisho kwe fuluwa Allah Saka wakeru eto mana Eyi tope ope ni Allah Isala ki shoriri Allah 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 Muhammadu Allah Salaki Shuri Allah Allah Allah
Allah. Our nation a shorire Allah. Dawa ye Allah. Olelego wa Allah. Our nation a shorire Allah. Ebagbagbe Allah. We pray dawa ye Allah. Ogolo tenti Allah. Come ege shorire Allah. Allah, oh Allah, so me show Allah, Allah, oh Allah, give a while, show Allah, Allah, oh Allah, Jami, oh show Allah, Allah, so see Wamanako. Kato se a e bili yan rara pupo e a ofe la ma nse gan agba afara bi lo pu yin sin e to lo ba fun e wo lo fi sinu e ko so to kereju to le fi si ko le so to poju ko la ba fun an checki oruko to fi ko checki lo wa leyin risalatul aq dawa society international o tan ko fi sinu e atowo nla ti o fe fun wa je soro gidi bi alo mo to wa nle wa wa fa bi lo pisi ma mu lo le o to lo ba fo olo bi sinu e ko so to kere ju olo ni ja tawo na pa ti o le mi isu piti e to ba do re pe won wallahi a lowo lowo rara to wa fun ni pe fise bi la tale mi ma gba funra mi tori a fe repair boss yi ololomo to nse kan se gbaga gbaga gba orun o deda samani di owo gan fun mi ni eleyi owo eleyi gangan o ye ko mo ehn eh eta ni kini awu awu nti e ajare ke awa ta sadehun kaadi se agbon fa agbara mu wa arala ma fun wa lososu emi na je gbese osu meji nsin awon ta sade o kade ja so tori olohun olohun ni kun anpa amen pe wa anpa ehn olohun ma kun wa bokunrin pe wa anpa ehn amen olohun ja se yoba so project wa 200 million ta fe ko school ati hospital ati recreational centers ta ma ka awon nise owo to jade asato bi jejo owo to wa nle 200 million ta n dani o
ó jẹ́ 6,242,650 naira 89 kobo ló wà nílẹ̀. lọ́sẹ̀ ta lò tán yìí 38,783 naira kan wọlé .81 kobo 1,000 mi wọlé 5,000 mi wọlé ó jẹ́ 44,783 naira 81 kobo. tabaro mọ 6,000,000 tó wà lókè ó máa jẹ 6,287,434 naira 7 kobo kò jó tó wà nílẹ̀. ẹni tó wá send 38,000 ẹ wá ṣe mistake send another 38,789 naira 49 kobo ìyan ṣowó project o owó àwọn kan tó ní kí fún wa ṣe fi ṣe ìsọ́ ìdíyẹ sínú àkáǹtì yẹn ni kí wọ́n lọ máa ṣe mọ́ o. so kò jẹ́ bí ìyẹn ṣe jẹ́ ẹjẹ́ agbọ́dọ̀ ẹ̀kan sí 022-38-64-937 orúkọ tó wà ń bẹ̀ Risalatul Akdawa Society International Risalatul Akdawa Society International Wema Bank. àwọn oníbẹ̀rẹ̀ mi ànọ́dà Mrs. Eniola mọ̀rọ̀ ti dáadáa. Adetohun. Mrs. Adetohun. Oni Bible re. Bàbá, mo ń bọ̀ àbá yín fà lọ́la. Ó dẹ̀ tún retí ẹnìkan Adéọlá. Ìkódà, òun àti ẹnìkan lọ́jọ́ ń fà bẹ́ẹ̀ ní àná dágó kan ooru. Bẹ́ẹ̀ni. Pé màá fèsì ẹ̀ kò mọ Bible rárá. Èmi nìyẹn o. Ṣé wàá mọ̀ ni? O fẹ́ kọ́ mi. Èmi ò dẹ̀ mọ́ lóòótọ́ fẹ́ kọ́ mi lóòótọ́ ni. Ìkọ́ni, màá gbé no parking síbí ẹ̀ ní parking mọ́tò yín. Mr. Gbenga Oyebanji. Ọ̀dà. Ok, wọ́n bọ̀ wọ́n láwọn bọ̀ wá. Wọ́n láwọn bọ̀ wá. Wọ́n ti jókòó mẹ́rẹ̀ tẹ́lẹ̀ wọn. Ìyá. Bọ́ ìtajọ́ ń gbé lánà tó fẹ́ gbà sílámù yẹn gọ́ná. Ó náà sáré lọlé. Kí ló wá gbé tó báyìí? Báwo ni ṣe dáa tó tó dùn tó? Ẹ ti rí bẹ̀rẹ̀ lẹ ṣe fẹ́ rán ìwé mi. Ìtí lẹ̀ ṣe fẹ́ gbàgbé ìlànà nìyẹn mọ̀ kẹ́ máa sá o. Ẹgbẹ́ mi lẹ̀ máa sá. Bọ́ ṣe wá ń jẹ jọ náà yẹn tán ní à ń bọ̀ wọn ni wà. Mi mọ tẹ́ ń bẹ̀rù mi sí torí Ọlọ́run. À ń bọ̀ dé lórúkọ wọn. Kí ló dé? Ṣé mo gbé lọ́rù ni? Kò sí ọkọ lójú mi. Irun ojú lásán ni òun rè é. Ojú kọ́ mo ṣe sí. ọpọlọ ló wà náà ó wẹ́ torí mi fẹ́ kí n bẹ̀rẹ̀ lẹ́tọ̀ alẹ́ yìí kán níbi máa jáde ó máa dùn mí gan tó ń fẹ́ tẹ́ wa lọ́rùn gan ládùúgbò yìí tó gbà náà yẹn gbóná ọmọ yín gan ó gbóná gan ó hot ẹ̀yìn tẹ́ wa lánàá yẹn mí sí gan àná yẹn hot gan mo fagiri close ni mo ń lọlé wa lẹ́lẹ́wọ́n ta ti mo ń lọlé ẹ bá níbi èkó pàdé ní bílé ni kódà Adétóhùn yìí ó dìdì wàá bá mi lẹ́gbẹ̀ẹ́ ṣéjì ni pé àfa báìbù rè mo tún ní mi ilé màá bá ìfà lọ́la. àrí báyìí o. wọ́n ń bọ̀ wá. òkàn ti ń bọ̀. wọ́n ń bọ̀ wọ́n á bá wa ń bí. ok ilé wọn rè é mọ̀ pé ilé wọn nìyẹn àṣẹ bí bàbá ṣe rí wọn lánàá tán làwọn ń ṣẹ́rí ti dí ọlá yẹn yẹn fi nọ́mbà méjèèjì lẹ̀ ẹ tọ́jú wá fàbá ń bẹ̀ lálẹ́ pé òun ti ń pe nọ́mbà ó ti pa méjèèjì àlá méjì ló pa ẹni yẹn dáná. Emmanuel gan-an á bá a sọ̀rọ̀ látàárọ̀ títí da lẹ́yìn. níbí náà. gbàtà fẹ́ kó lé ní mẹ́sẹ̀jì wọlé pé bros I don't think I will make it. láì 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 láì. I'm sorry. no ṣé iná rẹ ti ní pé ìsìláàmù ilẹ̀ sí báyìí kan gbá ẹ o mo ń sọ nǹkan fún yín láti jẹ ọjọ́ yìí ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ ní 1997 àdúgbò yìí gangan ni ṣọ́ọ̀ṣì yẹn gan ni ẹ lọ́ọ̀kan yìí upstairs ten wo ni a post tẹ́lẹ̀ ilé ilẹ̀ ni
ile ile ni ngba baba wa je lo ile ma baba won ko jo la ni waju e won ti ku ngba yen ile ile lo wa ngba yen bo ti wa doke sin but pastor evangelist ayo fa ngba yen evangelist adeniyi won ti gbe ku onbi evangelist koda yin go mura e wa ijo mi wa si tozi en se gbono die eri pe won gogon ni mo fe ki kan le o wa ma so en to bi oro yen re e ti gbori bo ye tun so fa ti o mo ke we church ti mo so re ni 97 body 22 years ago bayi mo wa le lago mefa role la kon aba mi mo se mo ngbe ngba yen ni ile dadi ni mo gbe jona lohun oko ni jami mi ti do sas jamba yen to dadi bale si wa laye ko da mi ti lo meka ngba yen jami o eni kon anda pastor kon highway kon fun wa a de o ba se ma o de tin hakiri gugu adugbo o wa fun mi copy ni jona lohun se o mo seri o kamela gugu a ta lo lori laya to le koru iwe yi se apegba yan aye abacha ni aye ologun ni mo wa tele won wa pe mo fe ri pastor to ko iwe yi that was 97 mo se wa di awon aso yi church yen gangan awon lo kon lekun church yen video bo pe pastor yen wa nle yen evangelist adeniyi gangan mo gbalekun titi won silekun ah mo le de wa pe mi a gbo ololofe o ito yin ka ma ba pastor yi shoshi a ni wa be ka lo be o oni kila ba se mo nta ma se re tani 500 na lowo o de ni yin gba yen enikan lo won ni mo ni nta ma se pe lo gba se a dozen kan wa ko de kode kede gba irin ise bi mi lo kan speaker kan bi ikan bi eje kemi lo mu microphone wa nle mo ni kan gba yen ti ma nlo wireless e ma lo si mushi ko sa gba si mushi lese gese ma lo microphone yen wa ko ti ma sodo bu gba yen ko ti sodo ona free oh yes sir bi mo se wa di ki to doju agbo iwa church gangan ni o ki to de be olopa meta mo ba mo de ni sutu kon ma e donodono bayi e ba ran ti donodono bayi mo ni eh o wa ni who are you you are eh ba lo se lo grammar yen no you are wanted at the station mo ni ke mo se o ni when you get there you will know okay se emi de mi ti di buruku e ja lo pe to ba gba ni ma fun mi ti e wo ipo olopa duo mo ni ja lo e ko ki ma beru ibere ara iwo leni ah wa tun weyi ko aba lo si sari so police yan station te ri nbe yan ko lo nbe tele o egbe bayi lo wa ngba yen bene egbe di o se ile pako eh le pako ko to wa tuntun yen ko iyen la lonjo na lohun unfortunately dpo jo yen christian ni o tun aye ibo abi ko je bi abi edo bo ko gboyo balada mo se wa de wa ni bo le mi ti wa mo ni mo se ni o ni o nti mo se o fi wa da ori leru se won gbe bi ni mo ni mi gbe bi mo ni musin to wa lori le lo lo wa ni mo se a to wa ba mi le re pe won se iwe kan to fe da luru ibe de laju le ko ri le oni eh oni oke ki ko won wowe yen mo de ba meta kan ton joko mi o mo won ri nke mo to sewe ma fun di po mo wa mark bi ti dun mi gangan be pe e ka bi isa ngba to ka to wa be ni pe the reason ta wa mu sin se ma nbere ka to to e pa ma se bayi ni pe momodu wa ku ato si lara ile e lo fi nbere to àpótọ̀ máa ń jóyún ọ̀rọ̀ wákàtọ̀ sí
ni who wrote this paper oni I don't know igogo nowo ni ah yen you this or call a man iwo go lo mu olopa bi nsin o fe da ruporu oni e yes sir iwo lo ko ri o tun olopa ma to fe so adugo se oni you are a wicked soul oni afa e se un jare ka o sariru eleyin sin orile ti jona afa problem eyin de fe tun adugo se mo fun permission ela ma se to win e ma de be o te ba di so mo pon e daran mo ni e sir ayebere na de tun wa o oni iyan de tun nice alagba ola ayebere wa wallahi pe sije olorun ni ola ayebere wa oni we ko si problem te ba gbe le bebe lowo won to ma se ti won ton li lo ma se ti won li ni bo se won ni to le da wa laale mo ni wa ise se go la fe lo oni iyan na ko si problem ko si wala e du onbe te ba le bere bere to ma se ti won tan to ba do la ina e ko lu bota pe to so la no yen iro ni o ko si wala e ma di so bo o ye get out ba ni thank you sir ba lo nti mi la ilaha illallah get out so you da wallahi a ki mo garubi se ba ran si isa igan agbefo ni to ninu yen bi wa de bi pe eni ko ri la se we ni pa islamu o le tun gbadun boyi ko jo o wa se be la go mefa ro le gba to la go meta oru no stop ni o no stop mi se gbo pe mi se gbo pe run tori mo mu le yo kankan mo se ko ni ki to de bi ato si to sa oro ko to po loke nipa islam gba to di 3 o'clock oro yen wa ko ba adugo lo ngbe na o ngbo mo se nla bo se bota wa ni yen pe ah oni bere won ni mo si le si na de ko na eleje gba to bayi e fun won si a o ba joko baba ma ko jo olawa wa te pe ile won re awon wa ju ile ton joko gba to ya wa ju soju agbo ni waju baba sha n gbadun oro wa gba ma o wa ni papa di 4 ti mo ti wo pa ko mo to ba so mo oni mo ipo fun bu abi ma ko eni to mo le ni mo le mi oni ki fun won seju ko fe lo gba Quran kan wa ti mi o riri wallahi mo ri Quran la we ti wi la ni mo gbagbe sile mo ri lale bayi mo ri lale lo ba ni o go Quran yen die oni ki si ma gbe anjo mejo wa fi won yin mba de si oni ki ka Quran chapter 3 verse 85 ninu Quran owo mi baba ka igba to ma ka ti e otorin to wa nbe oni gege ni yan o ke tu si Quran chapter 7 verse 157 mo ran ti dada mba tu si oni ki ka to mi oto lo tu wa ni mba ni e ma binu sai je won Quran owo yin yen o wa ni ki ngba mi o riru e ri ngba ti ma si front page mo kan ri printed by Brother Syndicate ni Balo ni 1945 ase Christian lo ko ha muni baba Quran ile o di temi lati ni lo ori ki mami mo ni ele gba mo mo ti si si e gbogbo nte ba mo ni ke bi se ni gba mo o ole mo ni be ni sa la ase da aro da suba ni to fi lo aro ojo yen gogan bo ba ko je olohun pe ah islam lo du to yi o wa so garage moto to tin parking won so ni mosalashi o le won da aro yen o n to bi mosalashi yen gogan ni yen aro yen lo ju mosalashi olo ba foran ke won mo si wa pa lati ijeta o wa so pe awon ti gbe ku oni mo ni yen de dun mi gan tun ta yanju pari jo ni aba continue ko ba dun gan iro lo n pa fun yin o wallahi iro ni won pa se la muslimi ala mesi wa leti o awon ni gold lowo awon ni panda
se panda sha won ti oni kankan am eyan mo gba mi ta ba ro jare lo panda e ge o tun ni value die awon ni value rara rara ma so kini kan ma binu se ri ke yan je olosha e ni binu o o toro to koro ni o ke yan je olosha to nbogi to nbope to nbosun to nbosopona to ngbegu to gbegunu wallahi o da ju ke yan je christian lo ma shalaye o ano ma jiya o but won tu better o christian e mo die gbogbo lo shalaye won kin sin osha won sin osha o e gbo pologo lo fe sin ogun a fe bo ogun ni igbagbo ni pe ta ba bo ogun to ba yo ton ba yo dada a wa ba won sin olohun intermediary ni won kin sin oya won kin sin osun osogbo won kin sin sopona won ma n bo ni won fun lo ya yo to ba wa yo on dia bi to lohun mo ton fe sin won mo lohun awon sogun mo lohun oya mo lohun ogun mo lohun ogun a ba won sin olohun to gun ba yo tan bi ta won go sin niyan e wa wo christian ta la won sin jesus ni awon ebo jesus awon sin jesus ni e je ka lo da na mejeji ke tele to ba ti wa sun ko ri wa buru to be ge e gbo mi ye oriwo ni buru o ori yan si e wa yi bambamu pe islam ni si e wa sun mi ma lo soosi o lo ma bo gine yi wallahi better ju ko lo soosi lo to ni gbagbo ti won o da rara se ri jo odajo bo se ma rire bo fe wo ko bo se ma ri niyan awon o ni problem tabe se rice amagbo omi kana awa for rice sinu omi to ba gbona sha pe igi la fi ko ina to fi jo se rawon ologun oloya onisopona elebo awon lamasa awon lamada sinu omi gbona ni jo awon ni rice jo dajo se wa ri igi ta fi ko awon ni christian awon lo ma jo awon yen jina se mo ma de ru ni e gbo mi ye se pe rice tun wulo a si je fa wa awon wulo ara e kun ni binu wallahi bo se ri niyan gba yi o fo toro wallahi won o fo toro ma ndun mi gan wallahi aye ti su ni a da e lo so to a fi ro e fe lo ta e fe ma ku ore ku ore e jo ore o la le se laye ta ni se lorun na tori bare aye isota olohun ni o eyin o le si olohun meji po na ko possible eh bawo Matthew chapter 6 verse 26 equal to 24 Mohammedi eh ba sare wo na Mohammedi mida o lo fi verse yan han mi tan gba sen kilo de onda abo ti lo sun ni I like go lesun ba wo na be Jesus fun yi pe 6 ni verse 24 ehn kò sí ẹni tí ó lè sí olúwa méjì. Ẹ máa gbọ́ o, báàbù jẹ́ kó ẹ kò sí ẹnìkan tó lè sí ọlọ́run méjì láéláé. Ìyára yóò kórira ọ̀kan. Ìsídàkọ ètì ẹyọ kan. Yóò sì fẹ́ èkejì. Wà á lè fẹ́ràn èkejì. Tàbí yóò fara mọ́ ọ̀kan. Àdúrà fara mọ́ ọ̀kan. Yóò sì yan èkejì ní pọ̀sì. Wà á yan èkejì ní pọ̀sì. Ẹyin kò lè sí olúwa pẹ̀lú mẹ́mú. Kò pọ́síbù kò ṣe kí ni kò pọ́síbù o lè fẹ́ sí ọlọ́run kò tó fẹ́ sí jésù kò jọ wà á mú kan méjèèjì ni torí wà á yanra wọn jẹ bẹ́ẹ̀ ni wà á yan kan jẹ fún kan oṣù ọ̀pá
ẹgbọn mi yé àgbẹyé tó bá rí pé islam sú ẹ bọ́lọ̀ ti kálára ẹ pé ti lọ ṣọ́ọ̀ṣì o lọ máa bọ̀ ṣàdílé yín ṣọ̀pọ̀ egun jọ bí ló ń jẹ tẹ́lẹ̀ náà padà sí di egun jẹjẹ ọyá wọlé padà sí di odò ọ̀ṣun fúnkẹ́ padà sí di ọ̀ṣun padà ẹ̀là ogun jọ bí lọ máa bọ̀ ogun jẹjẹ má lọ ṣọ́ọ̀ṣì ẹ̀yẹ lọ́wọ́ sí ju o wàá jẹ ìyá o ó ṣùọ̀ torí ò kírun bàálà ìyẹn ṣùọ̀ bọ́ ìyá ẹ ó máa kéré sí ti christian ẹ̀gbọ́n mi yé ẹni pé christmas ń bọ̀ lọ́wọ́ yìí nísìn kérésìmesì ẹ̀wọ̀n tó wá fún ni alákùnrin ó máa ń dùn mí gan ṣe rí comparative máa sọ wà láìkéwu ò ṣe kò ń ṣòro kéwu rárárá kódà tó wá fún ni pé tẹ bá rí kọ̀mpiárà tó mọ kéwu bí kọ́kọ́ kò ní mọ báíbù dáadáa torí kéwu máa gún ni kéwu máa gún ni kéwu máa gún ni ẹ nà kò lè ṣe é lò ó ẹ tó lè bá sọ̀rọ̀ mọ kò gbọ́ lábá kò bọ́ ọ̀gàn ẹnì kan ṣe fídíò kan sí mi láti ìlú òyìnbó pé lẹ́ni yẹn kàn bọ́ ta ó ní à ó lóun kì í ṣe ẹlẹ́yàmẹ̀yà ń tòun o òun ṣe muslim lòun tó ní kọ́ òun kírun dáadáa àwọn ọmọ ń lọ ilé kéwu wọn lọ gbá àwọn kírun but ó wá ti dẹkoréètì gbogbo inú ilé ẹ pẹ̀lú christmas tree ọdún dé ó láwọn ṣe kérésì dáadáa torí pé ọdún tó bá bá wa láyé gbogbo ọdún ká ṣe wàá ṣe ọdún tó pọ̀ gan o ṣàwé slang yìí nìyẹn bẹ́ẹ̀ni kí ló máa ń ṣàǹfà yìí gan ná gbogbo nǹkan náà ni òun dá lọ́dọ̀ wọn ṣé kérésìmesì ṣé kò tún wá dáa ni ṣé gbogbo aláya gbọ́dọ̀ ṣe òun náà a máa bá ọkọ ni pé kérésìmesì ọdún dé ọdún olówó kérésìmesì ọdún dé ọdún ọlọ́mọ kérésìmesì. ẹ jọ gbogbo tó ń sọ ìwé àkọọ́lẹ̀ wà náà ta ló pe christmas lọ́dún nu bible náà mo bèrè ni o máa ń sọ kíní kan ẹ máa ń lò kí wọ́n sọ kú sọ ni a ní kò sí kíní kan tí wọ́n ṣe ní church tó wà lọ́dọ̀ jésù rárá pé kíní kan wà tí christian ń ṣe tí jésù fọwọ́ sí rọ́lú wà ń bẹ̀ ẹ wọ́n tó fọ́nì ṣe wà sí part one lálẹ́ ìjọ mẹ́jọ part two ìjọ mẹ́ẹ̀ẹ́dógún part three ẹ wọ́n tó ṣe máa rí bẹ́ẹ̀ ìjọ mẹ́jọ kérésì ku ọjọ́ mẹ́rin ẹ get a tún fi part two sí ọjọ́ mẹ́ẹ̀ẹ́dógún kérésì ti kọjá sí ẹ̀yìn a ń retí january 1 àwa fi wá sí méjèèjì àwa parí ẹ síbẹ̀ ọlọ́run aṣọ adayọ àmì àti wàá ṣe tógun di ọdún tó ń bọ̀ seasonal lecture ni àdèlè fẹ́ rú ẹ̀kú ọdọọdún báyìí náà la máa ń sọ ọdọọdún la máa sọ ọdọọdún ni dáì máa ń sọ ọdọọdún ni pé kò ní dàbí january 1 tẹ́ máa ṣí mọ́ṣáláṣí kan ńlẹ̀ kí wọ́n yan ọ́nà fílà. Àwọn kan ti ṣe póstà àwọn jáde báyìí. Ẹ má lọ bẹ̀rẹ̀. Bẹ̀rẹ̀ 10-day program. Ẹ má lọ bẹ̀rẹ̀ ara wọn fẹ́ kó yín ṣìnà ni. Wọ́n lé ọ̀hán ní 10-day program. Wọ́n á parí ẹ̀ Sunday 31st. Ẹ má lọ bẹ̀ o, wọ́n fẹ́ gbà yín ni o. Àwọn prayer warrior. Ẹ mọ tó fún ni, Aná Muhammad. Sallallahu alayhi wa sallam. Ànábì ni ẹni tó bá fara wé ìjọ kan. Ẹ gbọ́ mi yé. Àgbáyé. Tó bá fara wé ìjọ kan. Tó bá dọjọ́ ọ̀dájọ́ a máa gbé èdìdé pẹ̀lú wọn ni. Mọ̀ntàṣà bá àpá omi bá ó wà mí ní home. Ẹ ti gbọ́. Tó bá ti fa awé ìjọ kan, àgbẹ̀mọ wọn níjọ́ ọ̀dájọ́ ni. Lọ kọ́ṣe ìjọ kan. Kí ló kàn ẹ́ pẹ̀lú january 1? Mo fẹ́ gbowó lọ́wọ́ àwọn àgbọ̀ntàn ni. Mi ní ká má kà o, a ní choice. Ọlọ́ọ̀gùn ò dánù nínú Quran. A lè forun ká a lè fòṣùpá ká báwọn ànábì ọlọ́run òṣùpá ni wọ́n fi ń ká. Bẹ́ẹ̀ ni tó hàn. Kó nàá nílẹ̀ yóò bá kó lè pé òyìnbó dé
ti yan ba tra won lo fo osupa melo won so pe lo fo run melo osupo re koja 29:30 orun lo won fo 31 abi 28 aye den decide tohun fun yen ti eni aye calculate tohun ni August 31 July 31 tori pe oba ni August oba ni July Julius Caesar oba Rome ni on lo wo pe e fo su temi si 31 August na ni a egbon mi to je 31 oba lawa yeji emi na je 31 okay hello lati January 31 ki papo lai lai January 31 February oba yin ye je 29 or 28 ni tori Julius August Caesar to so je 31 ni o yen lo ba ye February je o plus and minus ni boya mo won be kon ni leap year be ni o e to ba je 29 leap year niyan bo niyan won sa se to won sa en ton ba bi ni ru ojo yen sin iyan ni problem ko ni ma to ba to ba bi 29 ko le se birthday be ni iru birthday odun me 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 iru won ni ma claim pe akoda ka se birthday gba to won ori si eh awon o le se odun me me ni lo won se ti e na o e gbo ro ri e ja lo nu emi bo lo ni ke oro Christmas aton je Christmas ke oju wo ni odun e ma oju la afa fi we mi o ni ji e o to la afa o ri rara rara ki no ri o ri ko si tira lori e e gbo mi ye ko si tira lori e rara rara toro ru everybody loju e to wa ru won loju wa re aya kon ni ma ru won loju nu aya qur'an yen lori oro onje won gangan ke to wa salaye fun yin pe o te tun be ko lo se ri wallahi be ko lo se ri a mo ya to eni aya yen ni Quran chapter 5 suratul maida verse 5 no lo wa Quran 5 verse 5 na ni bismillahirrahmanirrahim aliyam olon ni loni aliyam be ka wa aya critically e ti ko tun so pe loni nkankan ti n bọ lana niyen kini kan ti n bọ lana ko to kan emi olowa fe fi gigun pe gba o loni aliya bẹẹni uhilla lakum tayyibat olola se gbogbo n to mo a se leto fun yin gbogbo to ba mo a se ni eto fun yin لكم الطيبات وطعام الذين أوتوا الكتاب حل لكم الله أنجى تاوني تيرا باشي أعطى فون تيرا أدى توفون إلا تيما جي أنجى تينا أدى توفون حل لهم ذكا وو oju nu ka fi waya yi ni o ki lo lon gba lero aya yi so kale nile modina ni ko se maka o ko den se le romu modina lo so kale laarin awon yehudi nasara ati muhammadu sallallahu alaihi wasallam lo ti so kale olorun wa ni aliyawmo loni a se to mo a se leto fun yin wa ta mo lazina o to le kitaba ilalakum o je tawon yehudi atawon nasara ba se ilalakum o de to lati je feyin muslimi wa ta mo kum lilalahu o je to ina ba wa se o de to fun won lati je ìbéèrè ni pé irú oúnjẹ o ní ebi sọ̀rọ̀ kírísítẹ́nì o torí kírísítẹ́nì ti ẹ̀sìn ayà rárá yẹ̀húdí àti nàṣàlá ọlọ́run bá wí kò kan kírísítẹ́nì rárá
jáde bí kan lára wa nígbà tí Muhammadu kú mọ́kà sallallahu alaihi wasallam tó dé Madina ṣé wọ́n kó oúnjẹ dání nígbà tó ń bọ̀ táyà yìí tó sọ kalẹ̀ kí ló ń jẹ bá lọ ṣe ń jẹun àwọn ló fìdí wọn ṣé báwọn yahudi àti nàṣà ló fìdí wọn wọn á fún ọ lóúnjẹ àárọ wọn á fún ọ lóúnjẹ ọsán wọn á fún ọ ń talẹ ọlọrun ṣe wàá sọ pé àlìyá ọmọ ilé ni oúnjẹ tó ti ń jẹ káyà tó dé ẹgbọn mi yé wọn ti ń jẹ oúnjẹ ara wọn káyà tó sọ kalẹ ẹ kí wàá ló kan àlìyá ọmọ bó oúnjẹ tí ń dẹ̀tọ̀ tí wọn náà dẹ̀tọ̀ irọ́ o àwa la gbáyà ẹyẹ o àwọn mùsùlùmí wọn yìí jẹ oúnjẹ ọdún yahudi àti nàṣàrà káyà yìí tó sọ kalẹ ẹ gbọ́ mi yé káyà yìí tó dín àyè jẹ oúnjẹ tán bá ṣe ń gbọ́ ọdún wọn àyè bá wọn ṣe táà náà bá fẹ́ paléyá a fẹ́ ṣètúnú àwẹ̀ yahudi èyí jẹ oúnjẹ wà tó a ti kọ tiwọn ní pọ̀sìn àwọn náà wà kọ tiwa ní pọ̀sìn ayáṣẹ́ wàá sọ kalẹ̀ pé mo lé ní o oúnjẹ tí yahudi bá ṣe fọ́dún wọn àti nàṣàrà ó dẹ̀ tọ́ fún yín láti máa jẹ́ tẹ́yìn náà bá wá gbàwé ramadan náà tán tẹ́yìn túnú ẹ fún ọ náà ló yẹ yẹ kán jẹ́ ṣé wọ́n retí ò wá yé wa àmọ́ yàtọ̀ nàṣàrà àti christian mo dẹ̀ máa mu ní tọ́píkì òdì mo ti ṣe rí dáadáa o wọn àwọn èkó wọn fídíò mi ni o mo ti là á mo ti yán mo ti parí ẹ màá tún wá tún ṣe bọ̀kú ń ṣalẹ̀ yìí ṣé rí ibi tó kọ́kọ́ ti kọ́kọ́ yé wa rè n tó máa rán lójú ẹjẹ́ kan yan ṣé rí náà sára wọn sílẹ̀ róòmù rárá mọ̀dínà lànàbì ti bá wọn àtàwọn yẹ̀wúdí tí wọ́n ṣẹ́tù sí yahudi àti nàṣàrà dẹ̀ ní pọ́blẹ́mù kan ẹ̀sìn tí wọ́n ṣe wọn kì í pè èèyàn sí o wọ́n yìí invite èèyàn sí rárá rárá ẹ̀sìn ìdílé ni judaism tí wọ́n ń ṣe wọn ń pè èèyàn sí ẹ̀sìn ìdílé ni yahudi wa nàìjíríà o àwọn jù wa nàìjíríà wọ́n ní temple tí wọ́n ń lọ wọ́n yìí pè tó bá ti yẹ́jú ò lè wọbẹ̀ tó bá ti jẹ́ jù ò lè wọbẹ̀ wọn kì í preach ẹ̀sìn yẹn rárá fẹ́ anybody bó máa ń lọ ni pé nígbà tí jésù lọ tán tí ò sí láyé mọ́ kò sí ohun tó ń jẹ́ nàṣàrà ló jẹ́ jésù kò sí nàṣàrà nàṣàrà làwọn tó tẹ̀lé jésù bọ́ọ̀dẹ̀ sì jẹ́ nàṣàrà rẹ o tí wọ́n lè mí ọmọ súnmọ́ ẹ̀ àwọn kan wọ́n kọ́ ní àwọn wọ́n tú àwọn ansọ́r àwọn ansọ́rí ìgbà tó lọ sọ pé mọ́ni asọ́ yìí lọ lọ́ ẹ̀ nínú kùnrin àti wọn 3 verse 55 mo kà fún yín lánàá 52 jàre pé láti ara ansọ́r láti ọ̀nà sára irọ́ funfun irọ́ ìtumọ̀ ẹ̀kọ́ nìyẹn gẹ́ẹ̀tì rárá tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣé àwọn ansọ́rí tànàbì ṣé náà sára làwọn náà gẹ́ẹ̀tì mi tí wọ́n pé torí pé wọ́n jẹ́ wọ́n sọ pé múnà lọ́sọ yín lọ lọ́ọ̀ àlọ́mọ àwọn náà lọ́wọ́ lójú ọ̀rọ̀ tọ́ lọ́hùn wọ́n sọ ìfànàbì náà nà ṣé ànàbì ò ní àsọ̀rí láti máa jẹ̀rún ṣé wọ́n sí ni ìbá wọn méjì náà jọ wà sọ àwọn àsọ̀rí tànàbì náà ṣe kírísítẹ́ nàṣàlà wọn náà irọ́ o bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí o bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ kọ́ o bó ṣe rí gangan ni pé nasareti ní ìlú tá a ti bí jésù ṣé nasareti yẹn bíi kò ṣe local government bíi council bíi world torí israel is country
Judea ni state. O tun ku kan. E Galilee ni local government, local council ni Nazareth. Ibe ni won ti bi Jesus. Se pe ibu awa la Lagosian. Inu Lagosian, inu le atun ni Moshine. Atun ni AJ City. Atun ni Islander, Eko na gbogbo e. Abi o gan. Bi Moshine se ri exactly. No ni Nazarene no se ri. Eni to wa lati Nazareth. Abeni to tele ojise. To wa lati Nazareti ni won pe ni naso nosara Olorun coin ni ede yen fa nabi ni o coin ni eni eni kon bi mi le gbe kini tun Abraham mo le mi o mo abi kini tun Ibrahim ko ni tun because Olorun coin ni Abraham si Ibrahim ni ke se laba Abraham o ebi laba ko ede awon yehudi ni o anabi Musa Olorun coin ni Moses fun Musa ni ki la ba le ba ri pe ko se se da ma coin oruko bo e bo se coin Philistine to the Palestine ko no le Palestine la ba won le ta bi Philistine lo nje bo o bo le pe Philistine won so the Palestine bo e ba ibada gbi na je agbadari gi la wa pe nkan wa e bo le pe bi won ya so di badagri mo wa lowo won change e mo wa lowo ni ngba ti yan so gbe nga di ji benga won pe on ni gbo lahun o so di abo lahun se abo ni abi gbo lahun agbo lahun gangan ni gba to ibo le ki gbada mo si eyan ma ka o ya so di badmus mo wa lowo di badmus e je bo ni badmus ki gbada mo si na bada o gbadamosi yen oruko to gun ni o to wa fe pada o wa fe pe dada gbadamosi aibu kariwola full name gbadamosi niyan oyinbo le pe ogbo o si po ju o ya so ni badmus olona ma se be lo bi coin Nazarene sino sara lata Nazareth loro yen ti wa wo mo lo ni pe Nino Matthew chapter 2 verse 23 egbo bi won se gbe wa gangan kere won pe no sara won se christian rarara won jina tefe tefe won se kon na tori orirun won ototo ni Matthew 2:23 nigba ti o si wa ojo ko ni ilu kan ti a pe ni Nazareti ojo Jesu joko ni ilu kan ta n pe ni Nazareth ki eyi ti a ti so ni enu woli ki o le se wipe eyi ti a ti so latenu Isaiah ko le se wipe a o pe ni ara Nazareti a ma pe ni Nazarene bi na sara se jade niyan o ko n se awon anso lo je na sara anso re gan o iro o àwọn tẹ̀lé òjíṣẹ́ kan tó wá láti Nazareth ìlú ló ń jẹ́ bẹ́ẹ̀ ibi tí nàṣàrà ti wá nìyẹn ẹ wá ibi tí christian ti wá náà wọ́n yọ christian látara christus kò jọra wọn rárá bọ́ n tó ruyin lójú màá tún yanjú ẹ̀ n tó ruyin lójú ẹ̀ màá tún yanjú ẹ̀ ṣe rí christus òun ni original word for christ oyinbo le pe christus won wa coin ni e si christ won yo os yen danu to ba n gbo christi christi ede english ko o english ko ni christ o gbataja yi ori tu o ya sori kirisiti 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 ko ori tu rara ba se so raisi di iresi iresi ko ni ani tumo e ẹnì kan ní àwọn portugal náà mú ìrèké wá irọ́ ló pa ìrèké àwa la ní ìrèké ok portugal kọ wẹ́ ó dé wàá lè jẹ́ dé wọn náà ní ìrèké o ẹ gẹ́tì mi
o le je an lo pe ni reke gangan pe gba to ibo de to fe ko aleru awon ni reke lodo awon won kan de papa won wa ri gigan to lain lo to de egun won wa sa iye gogo yo gogo igi to ndun re o wa ri sugar cane sugar cane o ta oyinbo ni sugar cane igi to ndun egba didun egba to ndun se bi cane lo pe legba se gba ma ndun ni se eyan ko to ni gogun o jo egba ana ko ni emi mo lo ni pe latara Christos ni won ti yo Christ latara Christi to je ede Greek ti Jesus o de ri ti yo de to kilo ba mo leke ma de be o won ran mi sibe o ni Matthew chapter 10 verse 5 verse 7 ti Jesus wi je awon meje lawo ni Jesus o lo be ni o si ri ase fun ori pe o pa ase fun won pe ki a ke me se wo ilu awon keferi e ma lo sinu awon keferi o e me si se wo ilu ore samaria samaria to sumo yen ma wo be o sugbon egungun ti awon agutan ile israeli ti o nu lo awon ta o je o si niyan o mo so lana tẹnì kan bá tẹ̀lé Jésù láyé ta wà yìí wàhálà ó ṣòfò ayé ẹ̀ ni ó tún ṣòfò ọrun ẹ̀ẹ̀kún ní bínú torí pé Jésù ò kàn wá rárárárá Jésù kìlọ̀ pé ẹ má lọ sọ́nà àwọn kẹfẹ́rí ẹ méjì ṣe wọ ìlú àwọn ará samaria gbogbo áfíríkà láti south africa de east africa de west africa de north africa de uk kefiri gbogbo wọn de russia de germany de portugal kefiri everybody jesu le ma lo be o o ni ṣugbọn egungun ti awon agutan ile israeli ti o nu lo ele je ko ya pe arun jesu le romu ẹ máa de o jésù sì fún ẹ rómù látara kristosi tó dé èdè greek tí jésù ò gbọ́rí ni wọ́n ti yọ christian tẹ́lá wọ́n tó gbé tọ́sí wọ́n ní christian kò ṣẹlẹ̀ jerusalem o ṣẹ́rí antioch ó wà láàrin galatian àti bíi corinthian ilẹ̀ kẹfẹ́rí ni antioch ibẹ̀ ni wọ́n ti pe paulu tí ò rí jésù rí àti bánábà tí kò rí jésù rí wọn máa parọ́ fún wa jésù ló sọ bánábà ní ọmọ ọ̀túnú irọ́ òsì àkíkà irọ́ wà láìrọ ni bánábà ò rí jésù rí kò sínú tọ báíbù rárá bíi máa rí tọ wẹ̀rẹ̀ yí òye mi ara wí tán máa lọ mú gósòrò bánábà sí wa wọn ní jésù ló sọ ẹ mọ tó fọ́nì kristian ò gbàwé yẹn gbọ́ o àwa lágbàgbọ́ àwa muslim lágbàgbọ́ mo sọ fún yín kí ọkọ àpẹẹrẹ kan pè mí pé sáwọdí fẹẹ tẹ pé ṣe mo ní kọpì lọwọ kí ló kọ lọgbẹ ìpàdé balaba gbóòrò balaba razi ọrọ rádà àdá ló kúnnù wẹ rádà lẹmí ò ṣe ń lò ẹkún ní bínú àdúbàlẹ máa ń lò fún jọgbẹndé èmi ṣerú ẹrí èmi èlò tó lèmi ìgbàgbọ irọ ló wà fẹ ó sọrọ kan nígbà tí ọlọrun dáadáa mọ nígbà tó sin olúwa wojú ọrùn wà tọ́lọ̀ ọkọ̀ láìlá ìlàláwò ọmọdúnrún sódò láì láyé ádámọ̀ ó wà náà pé yẹ ọ́ bá mu dání kí n táṣìírí ẹ̀ fún yín díẹ̀ wọ́n lọ́nà wọn sọ pé ìwà ádámọ̀ ọlọ́run ta ló tún kọ orúkọ ẹ pẹ̀lú ẹ̀ yìí ádámọ̀ ọmọwé gan o ó lè láìlá ìlàláwò ó gbọ́láwá gan. ó gbédè ó gbére gan orí ńlá ó ká láìlá ìlàláwò muhammadu rasulillah ó wà ń bè lọ ọlọ́run kú ọlọ́run ta ló tún kọ ìwọ sọ pé mi lọ́wọ́ kọjá ta ló tún kọ orúkọ ẹ̀ mórúkọ ẹ̀ yìí nù wẹ́ẹ́ ló wà o ọlọ́run wa ń ṣe drama pẹ̀lú ádámọ̀ ọlọ́run wa ń da lóhùn pé lójú gbalabas ló ṣe ṣẹlẹ̀ o torí kùránì ò sọrú ẹ̀ àdìsí gbọdọ̀ sọrú ẹ̀ rí onígan lórí ló wà ní ọlọ́run wa sọ fún ádámọ̀ pé ṣorú yọ ẹni tó rí yẹn muhammadu rasulillah yẹn ìkọlù àwọn ọmọ ọmọ ẹni
to ma ja na bi igbeyin laye ada wa ni a o de dun mi ti mi o ni momo yi pe mi ma bi e bo yin se drama laarin olo ata adamo oro ra darada kini won fo lohun we na tori oro yin o ye mi mo e le lo christian o ki lo le mi o se lo tori iro lo wa be iro lo wa won to so be iro ni ko to so iro lo wa be iro sam sam ni Paul ni ki Paul ati Barnaba ni won kokko pe ni Christian ni Antioku 45 years leyin ku Jesu ogoji odun ati marun ti je o ti ku finfin ni won se pe Paul ti ko ri Jesu ri ati Barnaba ti ko ri Jesu ri ni Christian ni Antioku ki se le Jerusalem go ko se Nazareth tan ti pe won o ile Rome ni o Rome no control gbogbo territory yen Roman Empire lo control gbogbo be yen Acts chapter 11 verse 25 and 26 kilo wi bani be je yin lo si tesu la go lati wa solo no salaye keresi mesi fun yin ni o pe koko yin o to ma fun yin lo nje njo yen ma je tori to Olorun o fọlọn be yin e ma je rara o je bo ni e gbo tawo christian gogo so nipa e awon christian fun ara won e gbo ton so npa e ka te ni je abaye iwo je mo gbo enikan jo kan ni a te ba le je gbe afemi wa je ohun atenu atenu o wa ke kya je pa e kon gbe afun wo je ku je yin na o Bẹ́ẹ̀ni bàjẹ́ni lọ sí Tẹ́sù. Ẹ máa gbọ́. Láti wọ́n sọ́ọ̀lù. Láti wọ́n sọ́ọ̀lù. Nígbà tí ó sì rí. Nígbà tí ó sì rí. Ó mú wá sí Antioku. Ó mú wá sí Antioku. Ó sì ṣe. Ó sì ṣe. Fún ọdún kan gbáko ni wọ́n fi ń bá ìjọ ènìyàn péjọpọ̀. Ọdún kan gbáko ni wọ́n fi ń bá ìjọ ènìyàn péjọpọ̀. Tí wọ́n sì ń kọ́ ènìyàn ní ẹ̀kọ́. Ọkọ̀ èèyàn fún ẹ̀kọ́. Ní Antioku. Antioku. Ní àsì tí kò pé àwọn ọmọ èyí ní kírísítẹ́nì. 45 years after Jesus. Ẹ máa dé. Bèrè Titan. Ogójì ọdún àti márùn-ún tí Jésù ò ti sí mọ́ náà ṣe pé Paul tí ò rí Jésù rí. Barnaba tí ò rí Jésù rí ní Christian ní Antioku. Ṣé wàá láwọn méjèèjì yìí àwọn nọ́dàgbò church tó wà láyé rẹ̀. Àwọn méjèèjì náà dálẹ̀. Church méje péré ni Paul dálẹ̀ àti Barnaba. Wọ́n padà jà ní o. Wọ́n padà jà tán fá tí wàhálà dé gan. Tí Barnaba tí yẹn gọ̀ tó lọ tó fowó lẹ̀ fún Paul nìkan tó ń dáná. Kò ṣe ẹṣẹ́ lẹ o. Kí bá lọ pa pastor kò yẹ ṣẹlẹ o wọ́n ti para wọn ti gbẹ o orí owó yìí náà ni o alàkọ́kọ́ òjò jẹ kò ń ṣe tuntun wọ́n ti ń kó jẹ látàyè Paul àti Barnaba ni ní tó pilẹ̀ kankan nìyẹn gòsí tuntun ẹ má jò jọ yín lójú kákó òjò jẹ kò jẹ ìbẹ̀rẹ̀ wọ́n ti ń kó jẹ ti pẹ́ gbọ́dọ̀ ni pé bí christian ti ṣe bẹ̀rẹ̀ nìyẹn o nítorí wọn ru ayé lójú wa rè gbọ́ lọ́n sọ̀rọ̀ wọn nù kùránì ẹ máa gbọ́ o ọlọ́run ṣe kí ni. ó sọ̀rọ̀ wọn nínú kùránì. kò sọ̀rọ̀ wọn rárá ẹ mọ tí paul ṣe. mo máa ń kà fún yín dáadáa náà bá àwọn galatians chapter 1 ẹ má wọrí ìwọ ikọ́ ló máa kọ́ mi náà ayé ìbéèrè wà o. Báwo ni Kọ́lá ní ìlàlẹ́ yìí? Ẹ ó yọ ọ̀gẹ̀dẹ̀ àlọ́pàá. Ẹ máa bọ̀ ẹ jáde wá. Wọ́n máa ń sá fún mi ni. Ok, Bùrá Gbẹ̀ngà ni. Ok. Bùrá Gbẹ̀ngà ni. Bùrá Gbẹ̀ngà ni. Bùrá Gbẹ̀ngà ni. Ok, àwọn ni. Ẹ máa bọ̀. Ó ti ẹ̀ jó òǹkò jó òǹkò sọ́dọ̀ Gbẹ̀ngà. Náà Paul ní kí Galatians chapter 1 gbáǹkó kábàṣẹ 11 náà
ẹ máa gbọ́ o. Paul sọ wípé bọ́ ṣe dá kìrìsìtẹ́nìtì lè lẹ́fẹ́ gbọ́ yìí o. Ṣùgbọ́n ẹ máa rí ohun tó fi rọ àwọn àfáà wa lójú pé ikú náà ni wọ́n nà á. Ó jọra ẹ rí o, n fẹ́ fún iná ṣe lálẹ́ yìí ni o. Kẹ́ ẹ bàjì sọ fún wọn mọ́ láéláé. Paul wípé ṣùgbọ́n ara mo fẹ́ kí ẹ mọ̀ wípé mo fẹ́ kí ẹ lọmọ kiri kan pé ìrere tí mo ti wà sù ìrere tẹ̀ ń gbọ́ kìí ṣe nípa ti ènìyàn. Èèyàn kọ́ ló fi kọ́ mi o. Nítorí kìí ṣe lọ́wọ́ ènìyàn ni mo ti gbà. Ṣalátọ̀wọ́ èèyàn. Bẹ́ẹ̀ ni a kò fi kọ́ mi. A fi kọ́ mi. Ṣùgbọ́n nípa ìfihàn Jésù Kristi. Jésù ló fi hàn mí fúnra ara ẹ̀. Jésù tí ò rírí. Ṣé rí kó gbá kírísítẹ́nì ó ti wà ti pé. Ìdọ́ǹtè. Lọ́gbọ̀n ni ó rí bó ṣkàràbà olúwa wípé wọ́n ní bí rèrè. Mo sọ fún yín náà, pásítọ̀ kan ó wà ní ṣọ́ọ̀ṣì ní Kẹ́ńyà. Ó ní olúwa sọ pé gbogbo ilẹ̀ máa jẹ oúnjẹ paradíìsì ní àárọ̀ yìí. Oúnjẹ. Oko inú ọgbà ṣọ́ọ̀ṣì ti kún. Òkè. Kò dẹ̀ sówó lẹ̀ kò fẹ́ náwó. Ó dẹ̀ àwọn ọmọ ìjọ dẹ̀ rí wọn lọ ró. Ó kàn olúwa sọ wípé gbogbo ẹni tó bá jẹ koríko tó wà nínú ọgbà yìí tó ń jẹ paradíìsì lóúnjẹ. Wà láì wọ́n dẹ̀mọ́ lọ́dẹ̀ lọ́n tún koríko jẹ. Mánà látọ̀run. Àwọn ọkàn ní ọpọlọ rárá. Mánà látọ̀run ni koríko inú ọgbà. Wọ́n dẹ̀ lọ́n tún jẹ. Áfíríkà wà nù. Wọ́n lọ́n tún jẹ. Láìláìlàlà. Láìláìlàlà. Èyí náà gbà tí Pásítọ̀ bá ní ẹkúnlẹ̀ kí á gbàdúrà ọ fẹ́ gbàdúrà fún ìyàwó àtọkọ. Ó wá fọwọ́ di ọyàn ìyàwó mú. In Jesus name I pray. Ìbítẹ́ mi èṣù wà gangan ló mú dání ẹ. Kò sí ẹni tí ó sọ bíbẹ́ ẹ̀kọ́ olúwa ló fi hàn. Wọ́n bí wọn mú nǹkan dáa. A kò ṣàǹfọ̀ sí látẹ̀yìn. Ṣé ìyá wèrè ẹgbẹ́ ọkọ mẹ́. Àwùjọ mi là. Mo kò ní gbọ́ ní láìla àwọn ẹ̀mí ò ń lu àwa nà ó. Bẹ́ẹ̀ni o. Tó mọ̀ fi ń yà wá nìyàwó ń dúró lọ́wọ́ àwa gbọ́n gan. O kàn wò ja gan. Owó o púpọ̀ ni. Ẹ bá bí Èkó máa bọ̀ mo ṣe retí yín ni o. Ààyè wà ó àǹtí tó ń. Àǹtí tó ń. Ẹ máa sùn o. Ẹ jí. Ẹni tó jẹ́ olójú ikú o. Ami. Mo ṣàdúrà fún yín ni o, ẹ máa sùn o. Ẹ máa bọ̀ ń ta o pẹ̀lú bíbélì. Ẹsìn gbọdọ jíṣẹ. Mi gbọdọ sọ. Ẹ máa sọ. Gbọdọ sọ kò dáa. Àbítan bá wá. Àbítan bá wá. Náà. Bọ́ọ̀ lọ ni pé ẹni pé ọ pé òun ò gbá lọ́dọ̀ anybody. Jésù ló fi ń wọ̀n. Irú ọmọ bá. Nítorí kìí ṣe lọ́wọ́ ènìyàn ni mo ti gbà. Èèyàn kan ló fi kọ́ mi o. Bẹ́ẹ̀ ni a kò fi kọ́ mi. A fi kọ́ mi. Ṣùgbọ́n. Ṣùgbọ́n. Nípa ìfihàn Jésù Kristi. Jésù ló fi ń wọ̀n mi fún ara ẹ̀. Àkíkà. Ẹ máa gbé bọ́n ṣe wọ́n plan ẹ̀sìn yẹn o. Nígbà táwa dé bá 17 Galatians 1 yẹn 18 ẹgbẹ́ tó tún wí. Paul wá rí pé. Bẹ́ẹ̀ni èmi kò gòkè lọ sí Jerusalemu. Mi ò lọ Jerusalemu. Láti tún àwọn tí ń ṣe àpọ́sí ìṣáájú mi. Láti tún Peter, Matthew, Judasi, Judasi, John, James, Bartholomew, and co. Mi ò lọ bá wọn o. Àpọ́sí ìṣáájú ni mi lọ bá wọn. Ṣùgbọ́n. Wọ́n ṣùgbọ́n. Mo lọ sí Arabia. Mo lọ Saudi Arabia. Láì lọ ṣe ájì. Kò lọ ṣe ájì o. Mo sì tún padà wá sí Damascus. Ó wá pa sí Damascus. Lẹ́yìn ọdún mẹ́ta. Lẹ́yìn ọdún mẹ́ta. Nígbà náà ni mo gòkè lọ sí Jerusalemu. Ṣé àwọn lọ́ọ̀yà ni? Ó sì lọ pìpì àpé ẹ̀sìn tá a fẹ́ dálẹ̀ fàyè yìí. Bó láṣẹ ṣe. Ó yá. Ó kúrò lágbègbè. Ó lọ Saudi Arabia. Ó lọ plan ẹ̀sìn yẹn fọ́dún mẹ́ta. Ó wá wò pé kẹ́sìn yìí le pé díẹ̀ ń tọ̀kan nú àwọn ọmọlẹ́yìn Jésù lọ. Mo sì tún padà wá sí Damascus. Lẹ́yìn ọdún mẹ́ta. Nígbà náà ni mo gòkè lọ sí Jerusalemu. Ó lọ Jerusalemu. Láti lọ kí. Níbi tí Peter ń gbé. Láti lọ kí Pétérù. Ó lọ kí Peter. Mo sì gé ọ̀dọ́ rẹ̀ ní ọjọ́ mẹ́ẹ̀ẹ́dógún. Ó dúró ti Peter for 15 days. Ẹjọ́ kí ló ṣe mẹ́. Excursion ni. Ó lọ kẹ́kọ̀ọ́ ni. Kí ni Jésù wí? Ta lè fi kún tá a gbélé yìí? Kí ni Jésù sọ tó mọ̀ ẹ́? Kí a fi kún? Kò lè jọ lójú àwọn ọ̀dọ́. Kò lè jọ lójú àwọn ọ̀dọ́ bá sọ̀rọ̀. Ẹ má gbàgbé pé Nàṣàrà wà ń bẹ̀, Yehudi wà ń bẹ̀ o.
l'arébia náà. L'arébia yẹn gangan. Lẹ́yìn tí Jésù kú tán ni nàṣàrà dìde Jésù ò gbọ́rí. Pàápàá. Kò gbọ́ gúrùpù ẹni láyé tóbi kúrò láyé. Lẹ́yìn tó kú tán ránṣẹ̀dá nàṣàrà lẹ̀. Jésù ò gbọ́rí. Ó wò pé ẹ̀yin Peter nkankan lẹ dáná sára lẹ̀. Èmi náà fẹ́ dá tèmi lẹ̀. A dẹ̀ fẹ́ fi Jésù ṣe ọba lórí ẹ̀sìn yẹn. Kí làwọn ẹ̀kọ́ tẹ ẹ ní? Ibẹ̀ ló ti gba mẹ́ta lọ̀kan táyé ń wí. Ibẹ̀ ló ti gba Jésù lọmọ Ọlọ́run. Táyé ń sọ. Jésù tó jọ́lọ́run yẹn Rómù ló ti gbé yẹn wá. Gbogbo àwọn tó bá ti jó òòṣà Ọlọ́run ni. Ibẹ̀ ló ti gbé yẹn wá. Ẹ bá mọ tó wá fọ́n ni. Allahu Akbar. Kò dúró lọ́dọ̀ Peter nìkan. Ó káàkiri ni ó rìn gan o. Ó tún sọ pé kiri ni o. Ẹ máa gbọ́ o. Ṣùgbọ́n èmi kò rí ẹlòmíràn nínú àwọn àpọ́sílì mìíràn. Ó tún rẹ̀ ó máa ń parọ́ gan o. Mi ìrẹ́lòmíì mọ́ o. Bí kò ṣe Jákọ́bù. Ó lọ Jákọ́bù náà. Arákùnrin Olúwa. Ẹ jẹ́ ọmọ àbúrò Jésù. Ọmọ àbúrò ìyá Jésù. Torí Màríà ọ̀dúnmọ́ méjì ju Jésù nìkan lọ o. Màríà ọ̀dúnmọ́ méjì kò lábùrò Jésù lábùrò. Pàápàá. Báyọ̀ kan gbá ẹ. Virgin ni Màríà fi kú. Virgin. Kò sẹ́ tó já a. Bí ẹlẹ́ lò ni. Bó ṣe wá ló ṣe lọ. Ló bá tán. Ó kàn bí Jésù ni. Bẹ́ẹ̀ ni. Ó gbé virginity ẹ̀ padà sọ́dọ̀ Ọlọ́run ni. Àlàyé kí wẹ́rú. Life ló gbé padà. Kò dún àwọn fáwọn kan sọ pé tó bá lè jẹ́ ọ̀dájọ́ ànábì ni ó já. Ìyá. Àbákò tí mo sọ pé. Àkí. Wọ́n sọ pé. Àkí. Tó ayé ti ká. Ayé le o. Ayé ẹ̀rí láwa o. Kẹ́rì jáde. Torí pẹ̀lú ògo Ọlọ́run very soon. By January pẹ̀lú ògo Ọlọ́run a máa gbé rédíò. Àmì. A máa lo 30 minutes per week. Àlọ́ Akíbàrù. À ń ṣètò ẹ lọ́wọ́. Kẹ́rì jáde. Abẹ́ kí ẹnì kọ̀ọ̀kan fún wa ní 70,000. A ní ìdíyẹ ní 23. Ìyọ́ 23. Torí owó ta máa san fún rédíò yẹn 1.5 million 60,000 ni ló máa jẹ́ fọ́dún kan. Allahu Akbar. A fẹ́ san 1 year January to December. Every week a máa play lecture wa 30 minutes on radio. A sì máa gbìyàn wa. A lè máa gbá àwọn àfa wa wá. Tó ń jẹ́ kó yé wa pé ọmọ ànábì òkú lọ́jọ́ ọdún. Èmi ò gbọ́ yìí rí o. Ẹ̀kọ́ máa ń gbọ́. Ẹ̀kọ́ máa ń kọ́ lórin. Ọmọ ànábì kú lọ́jọ́ ọdún. Ànábì gbéraàwó lọ́jọ́ sí ìfọlọ́run. Kò sẹ́dà tó lè ṣe irú ẹ̀ nínú wa. Ẹ bá mi Yorùbá ànábì mu. Yorùbá òsì. Ànábì ló kọ́ ọmọ ànábì kú lọ́jọ́ ọdún. Kọ́ símù tán ló kú. Kó tó dàmí ló ti kú lọ́mọ ọdún méjì. Kò ìdá ànábì ọlọ́run àtọ́jú kọ́símù ti kú. Tó ti bí kọ́símù tán. Ọlọ́run ti tíyẹn ti kú dànù ti pẹ́. Ọlọ́run ànábì kú lọ́jọ́ ọdún. Aláwàgbá ọlọ́run tó pọ́n mi. Aláwàgbá ọ̀rọ̀. Ó jèmi náà ti pẹ́ o. Ìgbà tó rọ̀ rẹ̀ ń kọ́. Gbogbo àṣírí yẹn pátá la fẹ́ gbé jáde lọ́wọ́ yìí. Pé rọ́lọ́ wà ńbẹ̀. Yé. Ẹ má wọrí. Ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀mí. Tá a bá ti sanwó orí rédíò yẹn, màá announce rédíò ta fẹ́ lò. Ok. Màá dẹ̀ sọ time tán fún wa. Kẹ máa gbọ́ Life and Direct ní. Kò sí ẹni tó máa gbá yín mọ́. Ojú ti rà. Ló mọ gbígbá. Ló mọ bàbá sọ pé. Bring your proof wá ni. Mẹ́rin ẹ̀ wá. Lẹ́yìn náà. N gbádùn ẹ. Ṣùgbọ́n èmi kò rí ẹlòmíràn nínú àwọn àpọ́sílì mìíràn. Bẹ́ẹ̀ni. Bí kò ṣe Jákọ́bù arákùnrin Olúwa. Ṣé wọ́n pé Christianity ti wà kánábì tó dé? Sọ́lá àlè wọ́sọ̀lá. Ǹfẹ́ jáde sí àwọn kan náà ni o. Nàṣàrà wà kánábì tó dé. Yẹ̀ùdí wà kánábì tó dé. Ìran mẹ́ta ló wà lákánábì tó dé. Ṣé rí Christianity? Ṣọ́ọ̀ṣì méje ló wà kánábì tó dé. Sallallahu alayhi wa sallam. Ìkan ní Rómù, Corinthian, Galatian, Ephesian, Thessalonica, Philippian, àti Ephesian, ó jẹ́ méje. Kò jù bẹ́ẹ̀ lọ. Kò jù méje yẹn lọ káàmì tó dé. Sallallahu alayhi wa sallam. Lẹ́yìn tánábì dé, lẹ́yìn ọdún 700 years, àbí 800 years, nígbà tí
igba agbara bọlọ muslimi ni won sese da protestant ile mo pa ri dimu kankan yen protestant ni won igbalode lawon 1546 ina se ede e wa tan be ti lo gba ton se won se ya church kan ti oruko church kan je lati jo na o church kan tan na iba roman catholic lo ba won lo wa ni corinthian galatian ephesian gbogbo won catholic ni won lo o de madina pope eyo kan so na ni won de de madina ri won gbe lu maka waraka ehe o tun ma si kini yen tu waraka e se christian no sara ni o ani catholic ni waraka e se christian lai lai wa no sara ni eje tun ja yin si oba bi senior to gba won saabe laaye be ni to ye ka won kefe wa pa won ko se christian o no sara ni in to je ko fofa na bi niyan o je ko gba fun e ko gba fun pe a in te nka yi aya mariam o te ka yi in bo se odo wa na niyan bible ko lo gbe jade taureta ni won de mo ijila sori seri ijila bo mo no baba pa ba ro ba loro e won ko le rara e gbo mi ye awon baba pa e ri pe àwọn bàbá tó ń kọ ifá ìgbà tó òyìnbó dín náà ṣẹ̀bà àkọọ́lẹ̀ bẹ́ẹ̀ ni àbá tó ti ń kọ́ fá wọn máa ń kọ́ ni gbogbo dùn fá bá ń bá mọ orí ló máa ń wà àgbérùgbé sọ ni tí ìbá ṣe ọgbọ́n tá lọ́bí iná ọ̀dà sallallahu alayhi wa sallam tó ní tó máa ti kọ́ sójú ogun tó máa kó tó lọ́nà òsọ ìwé kọ́ òwò ìṣèwé o ìrọ o ìwé kọ́ o ìwé kọ́ ọ̀rọ̀ ni o wọ́n kọ́ lẹ̀ létà ni ọ̀rọ̀ ni o kò jẹ́ ìwé ìwé kọ́ o àlọ́wọ́ àṣẹ kínní kan tó bá sì lọ sójú ogun tó bá kọ́ àwọn professors educationists tó lè kọ́ tó lè kà àwa ni ìwọ ta kó lẹ́rù yìí wọ́n wá yan mùsùlùmí mẹ́wàá tí ó lè fìdí ìgò kọ́ o wọ́n nu ya kọ́ tó bá ti wá mú ọkọ̀ tó mọ̀ ká àdá ẹ̀ lè máa lọ́fẹ̀ ìyẹn ló ẹ̀kọ́ lè kọ́ kọ́ lè kà tẹ̀gbẹ́ táyà bá ti ń dé látẹnu muhammadu jáde sallallahu alayhi wa sallam wọn máa kọ ọ lẹ nítorí kárí kurani nìyẹn o ìjìnlá ò ní irú ẹ gbogbo ẹnu bí sọ kò ní irú ẹ kò ní irú ẹ àwọn ẹlẹ́yìn jésù ò lè kọ́ wọn lè kà bí ọmọ ọ̀ta bí apẹja bí bíríkì àbí kápẹ́ńtà àná tẹ̀lé jésù wọn lè kọ́ wọn lè kà jésù nìkan ó lè kọ́ lè kà láàrin wọn àwọn tó kù lè kọ́ wọn lè kà tí ó náà ni ó máa sọ mẹ́tù máa kọ́ lẹ̀ ìjìnlá lákọọ́lẹ̀ rárára bí odù fa ṣe ń wá tí wọ́n há sórí tó fi ń kọ́ra wọn bẹ́ẹ̀ náà ṣe tójú ojú ayé ànábì ẹ̀yọ́bá ànábì yìí sallallahu alayhi wa sallam ẹ wà láti wàá tó ṣẹlẹ̀ kùráì ti pé kánú tó lọ ó ti pé bẹ́ẹ̀ ni wọ́n wá fẹ́ kọ̀ǹpáìlì ẹ̀ pé ẹjẹ́ àgbàjọ kó do dídí ìwé abákiri ní lójú ayé tèmi kọ́ ànábì wà láyé kò kójọ mi nígbà ẹjọ tó bá jẹ pé wọn padà agri pẹ̀lú mọ́rù ń jò ní ṣáàbà lódìdí ni àlébà ẹgẹ́sì àìdíà yẹn ìyẹn ló kó bá ìjìnlá àti jésù correction lòun tún wá jẹ́ sí taureta nítorí ti sọ taureta òun wá kọ̀rẹ́tì bí kúrán ṣe wá kọrẹ́tì ìjìnlá àti taureta tó kọrẹ́tì méjèèjì àti yòókù ó súnmọ́ ó ń tẹ̀léra wọn ni ìjọ ṣílaka yẹn wálẹ̀ bó wá lọ ni pé christianity ẹni tó fi jọra wọn rè ṣé láwọn ọ̀nà sáà tánà ibà ní mọ̀dínà àtàwọn yẹ̀wúdí wọ́n gbàgbọ́ ní mẹ́ta lọ́kàn kánà bíi tó dé wọ́n gbàgbọ́ ní mẹ́ta lọ́kàn kánà bíi tó dé kódà wọ́n gbàgbọ́ ní pé jésù yìí máa dunkẹ́ ó yẹ ká máa sìn gbogbo àìdí àtàwọn kiri yóò lò lẹ́nìí ọ̀dọ́ ọ̀nà sáà ti kọ́
won ti pe on ti wa kanami to de now igba ta ma bi wa de olorun wa condemn e fa won nosara ati yehudi e get here agbaye awon o ti pe be mo ni gbo e wa gbo be kin bi ke wa bi ti won so ni pe olorun meta lokan ba won quran chapter 4 verse 171 and won ni de oni bere se o to wa si e si po gan o oni part 1 oni part 2 oni part 3 Yeah, alalikita. Quran chapter 4 verse 171. Olorun mo pe te je oni tira. Eyin Yehudi ati Nasara. Ayai aya modino ko sa aya moka. O clear pa. Aru kitabu egbe moka. Medina no ngbe. Me la mi ti lo ba won. Olorun wa ni mo pe te eni tira. Eyin Yehudi ati eyin Nasara Christian ko o na ta bilu fi dinikum Olorun ni e ma koja ala lori esin tele gbe lowo yen o won se Judaism kan bi to de Yehudi ati Nasara Judaism ni won se ko si Christianity ngba rara ni modino ko si rara ko de si daro yin na wọ́lá tẹ̀kùnrin ẹlẹ́lẹ́ ìlẹ́lẹ́ àpọ̀ ọlọ́wọ́ ń kìlọ̀ fún wọn látòrí àwọn muhammadu kẹlẹ̀mọ̀ pé ìgbàgbọ́ wọn ní kánàbì tó dé ọlọ́wọ́ ń sọ fún wọn ẹ má sọ kankan nípa ọlọ́wọ́ tó dá àyàfi òdodo ìlẹ́lẹ́ àpọ̀ irú àwọn tó ń jẹ máa ń sọ mọ́ parọ́ o. Inna al-Masihu Isa ibn Maryam Rasulullah. Olorun fe clear Jesu fun awon Israeli tana iba ni Madina. Ki e wa o lo to si gbagbo be dada. Bo lowo ibe ko lo se ri o. Se ri Jesu te ri yen. Se apotu ka mi to de 600 years. Lo ala Jesu ati Muhammadu. Ọgọ́ ọdún mẹ́fà gbáko sẹ́ńtúrì mẹ́fà ló wà láàrin wọn tí yóò ti kú tó ti lọ ń tiẹ̀ ìgbàgbọ́ yẹn ni wọ́n ní kànábì tó dé. Ẹ máa dé o ìgbàgbọ́ táwọn kristian wa kọ́pì rè o mọ̀ tó ní pé àwọn ò sí ní Madina wọn bá ti drop ẹ̀ tipẹ́. Tẹ̀síwájú. Iná Mẹ́sìmọ́sìmọ́ ìṣẹ́bùnú Mariam Rasulùlẹ̀. Ọlọ́run ṣe eré Jésù tẹ̀rí yẹn o. Kò jẹ́ kankan ju òjíṣẹ́ Ọlọ́run lọ. Wà kálímẹ̀tù. Àti gbólóhùn kan. Àìkọ́. Látọ̀dọ̀ Ọlọ́run sínú Mèrí. Ṣètò ọ̀hà ìlà Mariam. Ẹ̀ẹ́ta fún mi. Àti ẹ̀mí kan látọ̀dọ̀ wa sínú ẹ̀. Fáminu bilẹ̀ yìí. Ọlọ́ni ẹgbọ́n náà ń gbọ́ o. Fáminu bilẹ̀ yìí. Ẹgbọ́n náà ń gbọ́ o. Wárùsùlì yìí. Àti àwọn àna àti àwọn òjíṣẹ́. Wọ̀lá tẹ́kọ̀ ló sálẹ̀ ẹsẹ̀ tó ń. Ẹ̀ẹ́dẹ́ gbọ́dọ̀ sọ pé mẹ́ta lọ kán mọ́. Bọ́n mo ṣe kí wọn nìyẹn. Ẹ dákẹ́ ọlọ́run bàbá rubbish ọlọ́run ọmọ zero èyí mọ zero. Ẹ má sọ mẹ́ta lọ́kàn mọ́. Ìtàlù ọ̀kanyẹ̀rẹ̀ lẹ́kùn. Ká ẹ ṣe bẹ́ẹ̀ ni ó dáa fún yín o. Iná máa ń wọ́ òun ilé òwò àhìndò. Torí kí ọba tó dáwọ́ bẹ́ẹ̀ yọ ọkọ ọṣọ ni. Iná máa ń wọ́ òun ilé òwò àhìndò. Ẹ gbé tóbi sí i. Iná máa ń wọ́ òun ilé òwò àhìndò. Ẹ má sọ mẹ́ta lọ́kàn mọ́. Iyẹn náà fi sọ mẹ́ta lọ́kọ́ mọ́ ní Madina. Subuhana o, ayẹ́kù nana o. Púpọ̀ ṣé wọ́n rí nítorí ti dá mọ́ àwọn Yehudi àná àti Nasara àná lẹ́nu. Wọ́n ní kiri yóò ṣì dìmú dàrọ̀ yìí. Ẹ ò náà dìmú dàrọ̀ yìí. Ọlọ́run ti sọ pé kó má sọ mọ́ láwọn ẹ̀ ṣe di mùsùlùmí. Ẹ
ẹ̀rọ sọ ọgọ ó ní kódà tó bá dé jọ̀dá ọlọ́run jésù máa kọ̀ jẹ́ mu kírísítẹ́n òde yàgbẹ́ sọ̀rọ̀ jésù máa kọ̀ jẹ́ mu kírísítẹ́n báwo wọ́n ti wà kọ̀ jẹ́ mu rẹ́dí kí ló kọ jésù àti kírísítẹ́n náà wọ́n wà lọ́wọ́ sọ́ọ̀tù máa dà wá Quran 5:116-118 tọ́lọ ní antakulitale náà sí ìtẹ́kìzúni wàhúmíyà ìlàwọ́mínúndínlẹ̀ láàyè ìyẹn náà lọ́ lò dáhùn náà sọ́ọ̀tù máa dà wọ́n ní àwọn tó bá dijọ́ ìdájọ́ jésù àní ẹ̀yìn kírísítẹ́n ní ọmọ rí kó tí ẹ̀ nísòwò pa ọ́ rárára. Ibùdó Màríyámọ̀ àǹtakúlítà lè nọ́ọ̀sì. Ìtàkìzóní. Ìtàkìzóní ìlú nílẹ̀ ìlú. Irọ́ ka yìí bẹ́ẹ̀ kọ́. Wọ́n ti kọ́ ọ́n lọ ìyá yín sẹ́bùnú Màríyámọ̀. Ọlọ́run kó bá di jọ́ ọ̀dájọ́. Alámìíṣe ìrántí. A wàá pe Jésù dúró. Ṣé ọlọ́run tí ó bá wí? Làwọn ṣé ọlọ́run tí àyà yìí ń bá wí? Làwọn tí Jésù bá lọ gbà àtàwọn tó kú lẹ́yìn ẹ̀ kánàbí tó dé ẹ gẹ̀ẹ́sì ẹ̀ àwọn ló ń bá kó lọ́wọ́ kírísítẹ́n bá wò kílọ̀ ọ̀hún ti ẹ̀rọ ránṣẹ́ ni kẹ̀síwájú. Wọ̀nyí ti kọ́ ayé aláwùyá yín sẹ́fúnù Màríyámọ̀. Ọlọ́run á bè lọ́wọ́ Jésù ọmọ Màríà wípé à ń tàkúntà lè náà. Ṣé ìwọ ló sọ pé fáwọn èèyàn pé ìtẹ̀kìdó ni ìwà òmìnira kí wọ́n mú ìwọ ìtẹ̀kìdó ni èmi ẹ̀ wà òmìnira àti ìyá ẹ̀ ìlà hẹ́ẹ̀dì ní ìdùnnílẹ̀ káàmù iná náà méjì lẹ́yìn mi àlọ́ ò tí mo dá yín ṣé wọ́n lọ sọ bẹ́ẹ̀ ẹnìkan ni à jésù máa dìnà kírísítẹ́ irọ́ ọ̀rọ̀ yóò kọ kírísítẹ́ rárá o àwọn yẹ̀wù dí àná kánàbì tó dé àtàwọn ọ̀sára àná ló ń bá wí o wà láì kòkàn yín kí ló kan yóò gbẹ̀lẹ́yìn ṣó rán sí ọlọ́run sí yín ni tí wàá ní ọlọ́run àwọn tó sọ mí ò mọ̀ ọ́ rí o kò mọ rírí tí wọ́n ta yín bóyá ẹ mọ ẹ òun náà sọ̀rọ̀ kan náà bóyá ẹ mọ̀ bí bá kò ṣe dàrú tó bá ṣe mátu 7 láti bá 21-22 ẹgbọn tó ń náà wí. Jésù fún ọ wípé kì í ṣe gbogbo ẹni tí ń pè mí ní Olúwa. Wọ́n ní wọ́n ṣe wọ́n ìsá mara wọn ni o. Olúwa ni yóò wọ ìjọba ọ̀run. Báwo yìí tí mò ń kà yìí o? Ìjìnlá kan báwo sí ni o? Bẹ́ẹ̀kọ́. Wọ́n ní Jésù sọ pé kì í ṣe gbogbo ẹni tí ń pè mí ní Olúwa. Olúwa ni yóò wọ ìjọba ọ̀run. Ẹni tí wọ́n kó ti Jésù ni Jésù ọkọ ló ń sọ̀rọ̀ Jésù wí pé ta ló ń ṣojú ẹ̀ nígbà tó ń sọ̀rọ̀ yẹn náà tó wá ń kọ́ lẹ̀ ẹ̀ gẹ̀ẹ́sì mi ó sálọ̀lọ́wà ni wọ́n sálà ìsìlámù lọ́kọ̀ ìgbàlá ìkẹyìn ẹ̀sìn ìsìlámù lọ́kọ̀ ìgbàlá ìkẹyìn. Ayé ẹ má sọnù ẹ wá ọkọ̀ ìgbàlá ìkẹyìn. Ẹ bá gbọ́dọ̀ tóbi. Akíndérú. Subhanu Rabbika. Rabbi Isa ti ọmọ ẹ̀yà sí fún wa sọlọ́ọ̀ mẹ́ta ní Mùsùlùmí sẹ́yìn lọ́la alhamdulilayi rabbi alamin. Mo ti alejò ni o. Alejò wà ni o. Náà kí tó wá bẹ̀rẹ̀. Míṣọ́nà ẹ fún mi ń ṣẹ́jú. Èmi sáré fẹ́ iṣẹ́ yẹn mi fẹ́ kópẹ́. Mo sọ mi lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ ẹ fi wá sí ẹ pamọ́ bẹ́ẹ̀ bí tí wọ́n bá lè ràn gbẹ̀ lọ́dọ̀ tó ń bọ̀ ọ́ lọ́ sì jí o. Ẹ kọ́ lẹ̀ o. Ṣé mo ti lóní ìbéèrè mi rẹ̀ fẹ́ dáhùn dúró? Bẹ́ẹ̀ ni. Táwọn ìdẹ̀ ti ń lọ mi ìfẹ́ lòyún 15 minutes lọ. Mo tún wá lẹ́ẹ̀kan mú ní bọ́ọ̀sì wa ó ti bàjẹ́ bí ṣásìsì ló kán ni o bí mi ti ẹ mọ̀ tó bá lọ gbàgà gbàgà gbàgà. A dẹ̀ ń lọ sí Jẹ̀bú ní January 2, 3, 4 a lọ sí ìtapa ìtapajà àti ìgbó èkìtì tó bá di february agbọ́dọ̀ ọlọ́run ọjọ́ méje la máa lò láti monday tuesday wednesday thursday friday mọ́júmọ́ saturday àti sunday la máa dé ká máa lọ gbaradì ẹ̀ kí wọ́n lè gbé yìí ó ṣe dì
support him and mass okay. 1, 2, 3, 4. Mami kini oruko yin church o le nlo ati bere temi ni gaga bi ilana islam ton ti bi mi oruko temi ni anifat akisomi lati ilu abekuta church da lo bayi keruba ti serafu ni mi ki wa ni to de da mi loju oruko wo le nje ni Elizabeth Elizabeth oruko ti mo nje okay this quran mi leleyin bo ki ogota quran baba to bi mi shifi mam ni labekuta so ti ye yi a fa lo se 35 years baba mi lola but to ni program mi mo se 1b to ni ni data okay ti program mi bere mo duro okay ti baba to ti pe bere si mi sore guest christian mo wole okay ba to di ana omo mi 1b yi omo mi 1b yi o daruko e but igba te wa daruko omo e lera lera ni mo se jade okay yen ni ola omo adetohun okay adetohun yes. So ti ye igbo ki ogota quran this is my quran ko se ona temi pe na gbe pa olohun ti olohun o da lohun temi niyan nigba ti baba to bi ni wa laye o ni ti ba bi mo fun gbagbo wo ni kimi ku ewu omo o de se muslim mi ro yun ni bi mo okay nigba to dasiko temi pelu o ni gbagbo asere bo loyun bo bi mo o ko su ko ti ma bi mo baba mi ku so o wa wo pe a o ni baba se ma so be fun pe owo ni kimi ku ewu omo mo da leyin lo to baba mi ku o ko su ko 35 years baba na la fa le se lola omo mi na ni 35 years yen de to yen eyun ko aburo ni okay okay aburo leleyi so mo dupe lo olohun gidigidi pe ilana te baba gbe pe olohun e to ba ti da lohun ko pe tori pe kini ilana adura o gbe mi now mami mo ti di prophetess ninu ilana yen so ti ye ṣùgbọ́n lọ́la máa lọ ṣe 35 years bàbá bó yẹ kí wà lábẹ́kúta báyìí but program mo ṣe wà bí this is my quran kí ṣe pé bóyá no mo ti rí èmi gan ti rí ṣó ti yẹ lọ́ba tí n bá níṣòro mo lè yan ọdọ fìlà má dẹ̀ pé ọlọ́run pẹ̀lú quran ọlọ́run á sì gbọ́ kò sí ogun tó dojú kọ mí this is quran mi lélẹ̀ mo ké yàsí sórí mo ké tàbáràkà sórí yes ìjà dákẹ́ yàsí wálí quran ilẹ̀ àṣì mi náà kàlámí náà lè múrí sẹ̀lí alásìrá tèmi mústẹ kí mi ta sínú ilé àṣìṣù ilé akim nítù sínú àká ọmọ máàrún sínú àbá hùhùn fáwùn láyù kìnnú pọ kí ọgọta bàbá tóbi mi ṣì fi màmí lábẹkúta ṣé mo dúpẹ ọ̀nà tẹ́mi bí à ń pe ọlọ́run kò sọ̀rọ̀ tẹ́ ẹ gbé pa ọlọ́run tó ọlọ́run ò dá lóhùn mami ẹ jókòó mami ẹ jókòó gbogbo bẹ ṣe ń sọrọ gẹ́sì kristẹn ni mo ṣe jáde ó yẹ kí wà lábẹkúta mami ta le bi ma fun christian kini mama lo se muslim mami o ni yori ti mo fi fe muslim ti mi o loyun lati ro jale mami mami e ri pe baba yin eyan re ni eyan re ni se bo ti ku te e mo e se o pe yoruba ni mami e ma gbo mami ma gbo mami e ma gbo mami ma gbo mami ma gbo se gbogbo en to bi mo laye lo njere omo ni ajere ọmọ wa emi kan n bere ni now ibere mi wa ni pe mo ni eri pe baba yin eyan lo ni baba ni e ma gbọ ma baba ni te ba bimo fun christian mi ni yọ fun yin e get e ma ko pe baba mo ko ni yọ sori gboro oje fo koju e ri e get olorun fe ko rojo ló ń ṣe pa kó tó di tó bá wọ́n ṣe wá yọ fún yín ayé aṣọ lẹ́nu wọ́n yọ bó ń ṣìwé eléyìí bí wọ́n ló ń lò kò fẹ́ kó bímọ lójú ẹ̀mí ẹ̀ ọlọ́dẹ kò tètè pa kó tó di pé ẹbí wọn ẹ̀mẹ̀kọ́ tó ẹ̀ka kọ́ mẹ́ẹ̀mà ẹ̀mọ ẹ̀kọ́ yẹn
mami e mo eko yen islam ye daddy yin gan gidi e mo ma so be baba mo wi pe ilana yin o nse ilana ti jesu won ri tan eyin na ka qurani abi se be de ka yoba eyi ti won e gan gege ka e ba si qurani ori keta ge an sumo yin be ni Ben, it's out in Morani, Morani. In Moran. Come on, kill our boy. Give me two. My boy, see the bag behind the sulky Morani. It's out in Morani. Yeah, only 85. Come on, kill our boy, new. 85. Only. Wa moni yatagi Bismillahir Rahmanir Rahim Wa man yatagi gaira li islami dinan falahu tibali yukibala miniwu wa wa fil aira minal hasirina e ba tun mami English lo wa nbi o eni kan te ba tun wa esin pe yato si islam haki yo e ma rin mami No. Mi si le gba. Ma mi si le gba. Be ti la na isle la na. Mo nbo, mo si nbo nbe. Omo te bi yen mo si nbo nbe. Mo si nbo nbe. Nde ka ko je oju eleyin na. Ma mi le yan dai. Ma mi. Se pe mi ko mo gbe yin jade. Emi ko lo ti yin jade. Iro ma si nbo nbe se. A si nbo nbe. Ejo aya te ka yi e ko e pari e. Olorun woman eni keni yaptagi verse ke gele islamu dina to ba tu wa esin mi yato si islamu falan yukbala minu ani gba lowo e wa wa bi akhira to ba di jo dajo minu la has eni o folo ton e gbe se eni olorun se yin kini olorun di se wa leni o fo iyan no ba wa ba mi ani Mombo, say, my belief is Mombo, Ebanshi Bible, a Galilean. Ebanshi Matthew, me ama lo po ni. Ebanshi Matthew, amami erogo, ona tu mo mo se pe, de to le mi reti, asi ya de to lombo, to la la de to jade si mi, ona fa eni lo lo la baba ifa. Mo ati mo ade to le pe ah e ti o le je ki n lo e je n di ti e meru o eh je si mami mi se di ti mera wa ti de to le n di leru mami eh ba mi si Matthew Matthew ori kerin logun ori kerin logun ese 26 and 27 chapter 16 26 and 27 ge o soro kan be Answer. Mark 26 and 27. Matthew, honore 16. 26 and 27. Honore. For the Son of Man shall come in the glory of his Father with his angels, and then he shall reward every man according to his work. According to his work. Tell reward you are alone. Gege bi ise owo wa. Eja ma de o. Kuni 16 yen mo fe lo mo bo ma Matthew 16 mami e ti le lo Olorun gbe ti Olorun lo mo ti jade de to le mi reti eh Olorun enu ari be a jo la be kuta ni eh 27 le kan 26 mo fe lo 26 Jesu ni nitori pe ere kini fun eniyan bi o jere gbogbo aye to si so emi re ni ke wa lo so fo lo sabi ki eyan e ba fi se pasipa se un emi re o ni yen e ma gbo e pa e gbo ti won so e olohun ko mami e e jo sa o to n bogun olohun da olohun olohun ni jesu ta n pe mi gbo ma so pe esta pe ti o para si christian ko ku ma lo so e se ma mo ma ku ti e wa rara christian pe e se eni olohun ni jesu se jesu lo da yin Olorun ni na be Olorun ni ka bere nkan nipasẹ Olorun so be Ah o ni ka bere nkan ko Olorun Bible Olorun Bible Iro Olorun so be Olorun so be Olorun so be Olorun so bo lo wa wa Olorun so be fa wa o bo le ri e wa Se prophet emi o je prophet o e te ya prophet esi ni mi bo le ri e wa Eni ati wo kerubu le lo o Kerubu ni mo lo
Ìyá kan wà ń bí tó náà jẹ́ Muslim ó náà bímọ ó pẹ́ lé ọkọ dẹ̀ bímọ gbàtásì kò ẹ̀ tó àìṣe sùúrù ti yín àti ẹ̀ máa gbọ́mà àìṣe sùúrù náà ní ẹ̀ wọ̀ pé ọkọ̀ kan ló lásìkò ní mami mami bàbá mi kọ̀ǹfọ́ọ̀sì mi ni gbẹ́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 
e wa tori ere aye ere aye ni so ma le gbe wo ijoba orun ni te ba ku so ma sin pelu omo ah olorun ba ju mi sin na so ma sin pelu e ni o le sin pelu be e wa se ba bi mo ta ba mi ku be yin se pe toju aye ni yen se pe toju aye ni yen fe nti ori mi dupe fọlọn sabe so na je pa mami emi o ti yan se ani pipe olorun tele olorun de gbagbe olorun gbagbe olorun gbagbe wa na ba tin ba gbe to ba mi ki gbe Quran ma gbe Quran ma de ka ya mo mi won ya ti mo le pe to je pe ko ti bi to ma ko mi tori pe kini gbogbo en baba to bi mi si e se o mami se wa mami eni e wa wo se a le se olorun pelu ma money ma money kokoko na a le se christian Quran iseku se niyan o fe wo se olorun meji a ma ya laja ni sosi mi yes mo bo ma te yi ti ki ti ni wa le nu mo le fe mo fe sa agba mi ko lo lo si ati ba ti lo si agba ma ma lo si church mi won ko gba ni yes ayin o da mo ti so fun a ma ran mi lo bu te ma lo mo n bo ma mo n bo ma mo n bo ma e wo ti jesu we kini jesu we ninu Matthew chapter 6 but e ma gbo ma mi o le yanda yin o keu yen e je ani mo n bo se ku ma se wa si iro e gbo mi ye in to gbe lo soosi yes our christian okay e ja fi le ba won so against yin ba won so against yin so nipa ilana islam ba mo se wa against christian ba se so against christian ni pe ilana yen o da e jesu o mo n pa eni jesu lo so olorun lo so pe ka pe un true jesu ko won gbo mi ye hun adua oto se se ase wa lo ki sa adua ni awon lo ki sa gan na o emi no bimo mi de tele jesu se mi bimo ni buhari se ko bimo ni se tele jesu ni bola tinubu to n control nigeria musulmani se tele jesu ni muslim lemi na iro christian lemi christian lemi maami ani ko pos e gbo ti won so o da eyan da mi maami ti le yan da yin tori pe mo fe kikini ko ye lale yi pe e le so lo meji po e ma cheat kan mo ye ba sareka banka banka Matthew chapter 6 awon ye mo nto nse mami mami ana mo nto nse wo fe so lo meji po o ma cheat kan jesu ri be Matthew 6:24 ko si eni ti o le si oluwa meji po e fe si Allah e fe si Jehovah nitori nitori pe ala yo korira kan o iro kan na ko meje kankan e ma gbe won ti je kan na se pe ala obi mo se pe kanu qurani pe lamuye lidi kini tumo e ala obi mo be nikan obi John 3:16 kini ye wi nitori ona o ti ara eto bege ti o fi omo bibi re kan soso fun wa ba lo si jora won so n paro ni mami mi le yonda yi mami a de to ni mo reti iya de to lo jade e wa le ki yonda yi big fish la gbe e ba iro iro a wa ni mo goke wa ni mo go a wa mo goke mo de pe e ba pe de to o mi ri fi ro
ilẹ̀ wà mí o. A yànjú nǹkan kan náà. Mo ti jáde, mo ti jáde ẹjọ. Ẹja yànjú kiri kan. Ọ̀pọ̀ àtàtà bá gbé gbà pọ̀ lọ́wọ́ tọ́lọ́mbà ti dá àwọn ọmọ àti ẹ̀jẹ̀. Mami, owó kẹyọkọ̀mọ́ kẹyọkọ̀mọ́. Gẹ́gẹ́ bíi prophetess, ǹjẹ́ a lè rí Ọlọ́run? Pẹ̀lú ìdàgbọ́, tí ọba ní ìdàgbọ́, èèyàn lè Ọlọ́run bá wa sọ̀rọ̀. Káàrí lójú korojú báyìí. Lójú korojú báyìí, tí a bá wa sọ̀rọ̀ tún ìgbàgbọ́. Àní kó lójú korojú. My vision, wọ́n jíṣẹ́ fún yín wá. Vision kọ o, àní kó lójú korojú. Àlè rí Ọlọ́run lójú korojú. Ó yá yín lójú máa mi. Ó dá mi lójú, àlè rí Ọlọ́run lójú korojú. Bá mi ṣí Genesis. Genesis what? Chapter 32:30. Gẹ́bí prophet, gẹ́bí prophetess. Ẹ̀yẹ kan lè ṣe prophet. Ẹ torí mo ti ń wá yín ti pẹ́ chapter 32:30 gẹ́bí prophetess torí mi ò yín prophet òun náà mo ń sọ bẹ́ẹ̀ wo bó ṣe verse 30 jacobu ẹjẹ́ kan ṣíná ẹjẹ́ kan kàn english ọmọ àtún yorùbá 32:30 and Jacob called the name of the place. Jacob sì sorúkọ ibẹ̀ náà. Ní Bẹ́niẹ́lì. I have seen God face to face. Ó ní nítorí tí mo rí Ọlọ́run ní ojúkojú. My life is preserved. A sì dé mi ní sí ọ̀ábí. Ẹ̀jẹ̀ náà lè rọ́ lọ́hùn. Ọlọ́yin kìíní àkọsán tó tún lè rọ́ lọ́hùn. Lẹ́yìn ta tún ni. Lẹ́yìn ẹni tó lòun rí Ọlọ́run. Oyè ẹja tún wò ẹja wọ Exodus. Wọ́n lẹ́yìn ẹni tó rí yìí. Ẹ ló tún rí. Genesis 33 ẹ ṣáàjì adáké máa wo ti yín o. Ẹ̀yà adáké. Prophetess làwọn èmi ò prophet rárá. Prophetess lè ní. Èmi ò jẹ́ pẹ̀ ẹ̀ ó dá màá mi lójú gan. 33:11 ẹ máa gbọ́ o. Ta ló tún rí lójú kojú lẹ́yìn Jacob tó rí. And the Lord spoke unto me. Olúwa sì bá Moses sọ̀rọ̀. Face to face. Ní ojú kojú. As a man speaks unto his friend. Gẹ́bí ènìyàn ti ń bọ̀ ọ̀rẹ́ rẹ̀ sọ̀rọ̀. And turned again into the camp. Ó sì tún padà lọ sí ìlú. Mọ́sí náà rí Ọlọ́run lójúkojú. Ṣé tún mẹ́lòmíì wà? Ẹ wá ṣe Exodus 24. Nínú ìlànà tuntun nínú àwọn kìíní New Testament kò sí Ọlọ́run lójúkojú. Prophetess lẹ́yìn. Bible ló ń sọ bẹ́ẹ̀. Èmi kọ́. Nínú New Testament kò sí ẹni tó rọ́ Ọlọ́run lójúkojú. Bọ̀ Jésù lòun rí. Tó lè rìn náà tó rọ́ ọmọ Ọlọ́run làwa mọ̀ sí. Ṣé o tẹ sáré? O lè kó kí ẹja ṣe báyìí. Ẹja fi rí àárẹ̀. Mami, ṣé Judas ló fi Jésù hàn? N kò fẹ́ bí kí ni ẹ máa rú mi lójú gan. Judas ló fi Jésù hàn. Báwo ló ṣe fi hàn ma? Ó ló fi hàn náà torí owó tí ò tó wó. Báwo ló ṣe fi hàn? Ó ló fi hàn ló lọ fi hàn àwọn tó ń pa. Báwo ló ṣe fi hàn ma? Ṣé bó wà nínú Bible? Ẹ̀bùn ló wà. Ó wà nínú Bible náà. A fẹ́ kẹ́kọ̀ọ́ lára mọ́mí wa ni prophetess làwọn o. Prophetess. Ó lè dá wọn lójú. Àti kí wọ́n jẹ̀ wò láíláìtì tuntun lógun la fẹ́ lò sí. Àlùyẹmọ nọ ẹ lẹ sọ pé Judas ló fẹ́ sùn wọn ẹ ń bọ ló ti fọ wọn ni Judas ló fi Jésù wọn mú afẹ́kọ̀ọ́ ibẹ̀ wọn mi prophetess ní ìmọ̀ àmì prophetess tó dá yín lójú máa ń gbé tó tóbi ní ẹ wá ok wọn ni ẹkọ ti wọn kéré ilé ìtóbi àmì ẹ fi ilé ilẹ̀ ilé ìtóbi òun rè. Ele itobi. A ele lọ. A ẹ ma ṣi. A ń ṣi kàkà. Ẹ ma lọ. O tí ẹ ma lọ. Ẹ jẹ́ akọ̀wé lè yín náà. Ẹ gba tẹ̀ mi gbẹ́dárí gbé tó ń. Judasi ló fi yí. Tẹ́ ẹ bá sọ wípé Jésù Judasi kò lè fi Jésù hàn kọ́. Ta ló fi Jésù hàn? Jésù ló fi ra ẹ̀ hàn. Ó ti mọ̀ pé òun máa kú náà. Irọ́ àní Judasi ò tiẹ̀ mọ̀ pa kú Jésù rárá. Báwo ni Jésù tó ṣe mọ̀? Judasi ò kì í sí Jésù. Wọ́n kò sẹ́ńtò kì í sí ẹ̀. Jésù ló fi ra ẹ̀họ́n bá ó ní èmi nìyí. Ẹja Sáríkà ẹja sí John chapter 18 kémi mú tèmi wá. Lẹ́yìn tí rí. John ẹ̀ John 18. Nǹkan tó bẹ̀ ni pé gbogbo ti John yẹn Mark Martin gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀. Irọ́ ọ̀bẹ́ kọ. John what? John chapter 18:4 fẹ́ kí prophetess kà. Èmi ò prophetess o. John 18:4 ẹ máa gbọ́ o. John 18:4 wọ́n ló dá àwọn lójú gan. Nítorí náà bí Jésù ti mọ gbogbo tí ń bọ̀ wá bá òun. Bẹ́ẹ̀ni. Ó jáde ló sì wí fún wọn pé ta ni ẹ̀ ń wá. Bẹ́ẹ̀ni. Wọ́n sì dá lóhùn pé Jésù ti Násárẹ́tì.
Jesu si wi fun won pe emi ni yi ta ri Jesu won ati Judas eni ti o fi han ju pelu ko fun won e ma mi e kada e kada e kada ati Judas pelu e e mo mo ai meji lo wa me eni ti o fi ai meji lo wa me se pe i ti o fi e ko fun won ma mi e get ti o fi ti o ma ti o fi ko ti fi won reporter speech ni mo mo ma e te swaju e go fun won e go fun won o do yeje ni e ma woran nitori na o ti wi fun won o tun bi won lere wi lebe keji ta ni e nwa e ma bo won se wi pe Jesu ti Nazareth be ni Jesu dahun pe mo ti wi fun mo ti wi fun now emi ni emi yi nje bi emi ni e ba nwa temi le ba nwa e je ki awon omo yi ma lo be ni ki oro ni ki o le se emi ti o wi pe awon ti won fi fun mi emi ko so kan nu ninu won awon Jesu won bi Judas lo fi won Judas ma mo ko mi emi ile yi mo Judas lo fi won so ki ba lo se fi won Judas lo fi won ba lo se fi won ko se ri gbo nkan temi so yi okay mo ma mi e ja tun bia yo clear tun ma mi o ke yokan e ja sai bi gogun program o le melo o ba ti lo o le melo lo kegun Jesu lo je agbelebu o le meji ni lo kegun ke won pe ni kegun ma o won soro ti o da si o le mejeji lo bu o le mejeji e lo fun paradise no iko bu o iko bu e ne lo so kini e ne ni meji iko bu iko obu mo so pe o le melo e meji ni won be ti iko bu iko obu o mo pe o le kon lo kegun Jesu o le kon ni o le kon ni e sure ma mi yes prophetess yes e ja se ma prophetess ni na e o na mo so se e ya mi ororo lo e o na ni o na ni e ja se ma ku be ni ma be ni ma mi na ri be ma so pe e la la kini ko e gbadura fun de to pe ko ni tojo doju be ni olorun ba mo rina si lo jan jajari na gan le mi be ni e ma ri temi na la le yi e ma ri temi na le yi e wo ri wo le ni mi na e ma ri temi na mo mo e ja sare wo ma ko ri ke dogun anu ma la ja foju e le ma dogun le re yi ma ma sise yanu be ni won se na ologun awa ologun ki sa gbara e mark se mu je ko sise yanu sa Jesu sise yanu ma me ma me ri wa ma mu sise yanu lo gbogbo ona lo ti sise yanu ma ani ko ma mu wa e ma mu wa Mark ori ke dogun ese 32 o le kon lo kegun Jesu o le kon ni mama mi se wi o o le kon verse 32 kilo wi e sa gbo 32 ja ki Christ of Israel so kale lati ori agbelebu wa nisinsin beni ki awa ki o le ri beni ki a si le gbagbo beni awon ti a kan mo agbelebu pelu re si nkan go re awon wo lo kegun e e yoko meji awon ta kan ma gbelebu pelu re so pe pe so meji na na kan ma gbelebu eh awon melo wa kegun enikan enikan awon ti a kan ma gbelebu si nkan kan re awon meji niyan mami meji ni won awon those mami awon no crucified with him in mami awon no pe so iro e ba wi ina ile ka olorun dari ti gbogbo wa e ni muslim e mo ja da wo e muslim iro kira ti e le ba ojoro kan si ejo ojoro kan si ojoro kan si mami mami e ka yo na ka e yo le ba ita yo e ba wi ina ka e bo wure e mi gege bi enikan isitemi si emi gbagbo eh mami olorun mi kin gbe quran ma gbe quran iro o mi kin gbe ba iro en ti ti olorun kan ni e ra ma fa jaja ko wa eh muslim e je ba ite mami nbe ke e le ma sise yanu abi igbagbo wa ninu e ba ngba foju wa e ko ni da foju re o la bo sita mo la foju kan bi ohun re olorun ni je olorun ki lo de gebi prophetess o ye je pase e pase sinu aye omo yi ewo te ba bere ni lo nko e si ka pase olorun lo lagbara lati so gbogbo lo e le se eya o lagbara olorun jesu nko jesu lo so gbogbo na o le se o le se e ja sare jesu lo se e o ye ja we e si si e ma ka ma mi e ma ka o e ma ka o e ka ine ba ka e je ma ka ile e ba e ne yoko yoko ni ma yoko ni ma yoko ni ma bàtà àti ní àtidé tó ń alẹ tí ń rẹ yìí bàbá aládùn àwọn afọ ìbẹsẹ bọ bẹẹ ni ẹ aládùn ni yẹn àti ẹ bẹẹ ni àwọn òtí ẹsẹ bọ náà èmi náà lọ sábẹ òkúta màmá òun náà lọ́bẹ̀ òkúta ẹ jẹ́ àsáré wo. Bẹ́ẹ̀ni programme ni 35 years bàbá mi là ń lọ ṣe lọ́la ẹbí ó bá wọn ṣe ó máa dùn mí o bàbá mi bàbá dáadáa bàbá dáadáa màmí ẹ jẹ́ àka john 5:30 john orí kẹta john orí karùn-ún ẹsẹ̀ ọgbọ̀n ẹsẹ̀ ọgbọ̀n orí karùn-ún orí ẹsẹ̀ ọgbọ̀n 5:30 máa sùn ó léwu ń dáná mo lè ṣe nǹkan fún ara mi bí mo ti ń gbọ́ mo ń dájọ́ òdodo sí ni ìdájọ́ mi. Ta ló sọ̀rọ̀ yẹn màmí
Jesu na wọn lẹri Jesu. Ẹ lo nja ẹ yin laju afoju. Nitori emi ko wa ife ti emi funra mi. Bi ko se. Bi ko se ife ti eni ti o lo. Na laju afoju mi. Agbara Olorun na lo nlo na. Ẹn le gbe Jesu laju afoju. Agbara Olorun ni Jesu nlo gbogbo. Ẹn le so pe Jesu laju afoju. Ẹ ba ni gbagbọ ninu ẹjẹ ko tẹle. Ewo le fẹ tẹle. Jesu. Jesu abọ Olorun. Jesu. E Jesu lohun le se gangan fun ara won na. Olorun ni ti ba ti pe Jesu nipa ni nitro Olorun. Olorun agbadura mi. Nibo ri e wa. Ke pe Jesu nipasẹ Olorun. Ti mo ti n pe to de n da mi lohun. E bo ti ologun na n pe ogun o n da won lohun. Ami mori. Sani yen. Ọlọ́ya ń pè ó ń da olóhùn. Lànà tẹ́mi fẹ́ nìyẹn. Ẹ gbọ́ tí Jésù wé ni ó ní àwọn àmì wọ̀nyí. Àmì wọ̀nyí. Ẹ jẹ́ àkà má kò rí orí kẹrìndínlógún. Máàmì ẹ̀ máa kàwé. Ọlọ́run ló ní kẹ kàwé gan. Ọlọ́run ló jẹ kàwé. Wàláì. Torí alẹ́ yìí ni. Tó rà ń ti dé tó ń tà rí i. Ẹ jẹ́ àrí i náà. Kílẹ̀ bẹ́ẹ̀ fi ṣe. Àjọ lílà ni. Àjọ lérí ni. Ó March chapter 16. Bẹ́ẹ̀ni. Verse. Igba tẹ́sà ń dárúkọ ẹ̀ dárúkọ ẹ̀. Gbọ́dọ̀ dárúkọ ẹ̀ gbọ́dọ̀ dárúkọ ẹ̀. Ìgbésọ̀nì. Ìgbésọ̀nì forúkọ sílẹ̀. Verse 17. Máàmì ẹ̀ máa gbọ́. Máàmì ẹ̀ máa gbọ́. Jésù ni ẹ̀ bá tó ẹ̀ gbọ́dọ̀ tó prophetess ni màmú lálẹ́. Jésù ni àmì wọ̀nyí yóò máa bá àwọn tí ó gbàgbọ́ ní orúkọ mi. Àwọn mẹ́mi wá gbàgbọ́. Lórúkọ ẹ̀ gbàgbọ́ lórúkọ Jésù. Ní orúkọ mi ni wọn ò máa lé àwọn èmi èṣù jáde ní orúkọ mi wọn ò gbé wọn máa fèrè tuntun fọ ní orúkọ mi wọn ò gbé jò lọ́wọ́ kì yóò sì ṣán wọn bí wọ́n sì mu ohunkóhun olóró kì yóò pọn lára rárá tí wọ́n gbé ásìdì wá máa mi. Wọ́n ò fi ọwọ́ lé àwọn olókùn rẹ̀. Kò sọ pé ká kéèké ìyọrí lójú kò rẹ̀. Àìlọ bẹ́ẹ̀ ha àmì wọ̀nyí ni yóò máa bẹ́ẹ̀ tẹ ẹgbàgbọ́ lọ. Ẹni dọ́lọ́ wò màmí. Ẹni dọ́lọ́ wò nìyẹn. Ok, kí náà ń pè ní àmì wọ̀nyí. Màmí. Àmì wọ̀nyí. Bọ́m̀bọ̀ màmí. Ẹ yọ lè dọ́lọ́ wò nàbí ẹni dọ́lọ́ wò nìy bí ẹni dán ọlọrun tó dàrú. Má mi ẹ̀dán ọlọrun wo. Má mi ẹ̀gbọ́n tó sọ. Má mi òkè bá mi tú bá mi tú. Àwọn àmì wọ̀nyí ni yóò máa bá àwọn tó gbàgbọ́ lọ. Ìlànà nǹkan tẹ̀mí sọ. Bọ́lá ṣe wọn fẹ́ gbàgbọ́. Kristian lè ní o dẹ̀ dá mi lórí. Má mi ìjiyàn sẹ́. Mo kàn fẹ́ kẹ́ ẹ má wulẹ̀ lo Kùránì ẹ̀ wíìsì táìmù ni. Ọlọ́run tó dá Kùránì kò bímọ. Bẹ́ẹ̀ni. Bíbélì yẹn bímọ. Ẹ wá sọ́nà méjì pọ̀. Kò sí yí gbogbo ọ̀nà tí a lè gbà sí Ọlọ́run. Irọ́ o, ẹ máa ṣí ti kan fún kan. Ìlànà tí mo lè. Gbàgbà Matthew chapter 6 yẹn. Verse 24. Kí ni release máa mi? Ǹjẹ́ ẹnikẹ́ni. Ẹ máa gbọ́ ẹ máa gbọ́. Kò sí ẹnikẹ́ni tí ó lè ṣe olúwa méjì. Tí o, Ọlọ́run tó bímọ ni Bíbélì. Ọlọ́run tí ò bímọ ni Kùránì. Wọ́n di méjì. Ìkan bí ìkan òbí méjì ni wọ́n. Báàbù wa sọ pé. Jésù rí pé kò sí ẹni tí ó lè ṣe olúwa méjì. Ọmọ tí. Mọ́mọ́ ń ṣe Ọlọ́run. Alábí Ọlọ́run ni. Èèyàn bíi tiwa ni. Alá tó dámọ̀ ọmọdù yẹn ò bímọ. Alá kò bímọ. Ọlọ́run tó dá Jésù yẹn bímọ. Torí Ọlọ́run fi ọ̀rẹ́ tó bẹ́ẹ̀ gẹ́. Wá padà Ọlọ́run méjì ló wà. Alá ò bímọ Ọlọ́run ti Jésù bímọ. Ẹnikẹ́ni kò lè sí olúwa méjì. Kò lè sí olúwa méjì máa mi o. Nítorí yálà yóò kórira ọ̀kan. Yóò kórira ọ̀kan. Mo ti di Kristian bu èmú. Tẹ́tẹ́ bá ti lọ ṣe wá ẹ má máa sọ̀rọ̀ sáwọn Kristian. Báwo ni sọ̀rọ̀ sáwọn Kristian? Báwo ni sọ̀rọ̀ sáwọn Kristian? Lọ́nà wo? Ẹ sọ pé àwọn kérúbù. Kérúbù wọn lè kú ṣe kí ní kan. Àṣé bẹ́ẹ̀ kọ́. Níjẹ́ ta lẹ sì sọ. Kéwù wọlé kéwù wọlé. Kéwù wọlé. Kéwù wọlé. Kéwù wọlé. Máa mi bọ́ mi sọ egé si Kristian. Ọ̀pọ̀ àṣìlá náà Muslim. Ẹ kò níye. Báwo. Kristian ò jẹ́ jáde kó bẹ̀rẹ̀ sí ní bú wọn. Ẹ wo ẹ bú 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 tó aṣọ ṣe kọ àyè. Wọ́n bú Muslim. Àlọ́ bú Muslim ni mo ṣe wá bí. Mo lè jẹ́ òun o. Ok, bọ̀ Kristian lòun náà. Bọ̀ Kristian lòun náà. Bọ̀ Kristian lòun náà. Àti jáde lọ ṣe wá sí ká máa bú Muslim. Wọ́n ti bú ọ̀la yìí. Má mi báwo la ṣe bú yẹn. Ẹ ń sin náà méjì pọ̀. Lórí program nígbà tí mo ti rí pé ẹyìn pé kí ní kan lẹ̀ yẹn ni mo ti ní àjọ máa ṣe ni. Ó yẹ kí n ti travel látànà náà. Kò sí ẹni tí ó lè ṣe olúwa méjì. Kò sí ẹni tí ó lè ṣe olúwa méjì. Mo ṣe ń sọ báyìí arákùnrin tàmí mi. Ẹ̀ lọ́mú mọ́. Mo sá ní sí òkè ùnà. Tó bá mi kì í ṣe Muslim máa ṣe.
to ba mi ki se Christian ma se Quran te ma mi Quran te kale kon so pe woman yes laba absolve ba mo okay Allah ni woman yabta gere Islamuddin falan la no no e lan ko se la falan yoko bala mini o wa wa fi la akhira mi no khasri te de mo tun mo pe eni keni to ba tun wa esin mi yàtọ̀ sí ìsìlámù ànígbà lọ́wọ́ ẹ̀ tó bá dọjọ́ ọ̀dájọ́ ewu òfo ló ń tọ̀ ń má mi ẹ̀ ní ṣòfo ebó náà lẹ́ka yìí ẹ̀ ṣé mo ṣèdájọ́ ni ṣé mo ṣèdájọ́ màá mi kùránì tẹ ẹgbẹ́ dálé máa bá yín kó ọjọ́ ènìyàn ok ma ọlọ́run mo sọ tèmi o ọlọ́run jẹ́rìí mi o bá ń ṣe John chapter 12 kí n fi sin màá mi lọ pass for 7 to 4 ndẹ́kẹ́ mẹ́sìn yín lọ ni jésù ní. jésù rí fún ọ yí pé ẹnikẹ́ni tí ó bá gbọ́ ọ̀rọ̀ wọn ní ìdìbò yóò bá sì pa mọ́ yóò pa wọ́n mọ́ yóò ṣe ìdájọ́ yín o. èmi kì í ó ṣe ìdájọ́ yín lórí èmi kò wá ṣe ìdájọ́ ara yẹ ṣùgbọ́n ìwà gbà yín là tẹ̀síwájú. ọ̀rọ̀ wọn ni tí mo ti sọ gbọ́pọ̀ rí ọgbọ́n òní yóò ṣe ìdájọ́ rí ìdájọ́ rí ìdájọ́ ọlọ́ọ̀lọ́ ló ṣe ìdájọ́ jíbẹ̀ ilẹ̀ káyà yẹn ó kì máa bá kí àti dé tó ń ọlọ́wàá ju ẹgẹ sí dé sálẹ̀ ṣùgbọ́n àánú ọ̀bí kà. rẹ̀mí lè sáré ọ̀rọ̀ ya sí ìfowópamọ́ lábẹ́ àlẹ́yìn rẹ̀ díẹ̀ díẹ̀ nígbà ẹ máa kí àti dé tó ń wo mo lè ṣe ọlọ́sẹ̀ tó ń bọ̀ ó kàn lè jáde. Mr. Gbenga Oyebanji bàbá wa ní ìgbómìnà bàbá ìgbómìnà. ẹ máa ń gbà. pọ̀ ṣẹ́rí ọlọ́run lè gan o ọlọ́run lè gan o ọlọ́run lè gan o. alágbèrò ẹgbọn tó náà wí ni ẹgbọn kùrán 3 verse kùrán 6 verse 125 Quran orí kẹfà ẹsẹ 125 ẹgbọn tó lọ ń wí ẹjọ kí ni òótọ́ tún fẹ́ẹ́ fira ẹ̀hàn náà gbà ló ṣe fẹ́ gbà wọlé náà bọ́tí rọ ẹntọ́nà wọn nílà kò nílà o. bẹ́ẹ̀ ni ẹgbọn tí Quran sọ ni Quran 6 verse 125 máa mi kéwu Quran chapter 6 suratu nahin verse 125 tó lẹ́wọ́ ká kéwù yẹn kí má mi lè máa gbọ́ ọlọ́run lẹ́nikẹ́ni tí mo bá nífẹ̀ẹ́ sí ọlọ́run lè gan o ọlọ́run lẹ́nikẹ́ni tí mo bá yọmí sí àṣé oore tí ò kọ́ mọ̀ ní kí wọ́n jẹ́ muslim kó dẹ̀ gbọ́yé wàláì èmi ò kéwu mi ò sáwókì máa ń tẹ èmi ò kéwu o gbogbo tẹ ẹgbọ́n tí mo sọ ẹ agbọ́sọ ni o wàláì agbọ́sọ ni mi ò kéwu mi mọ náwó mi mọ sọ fún wọn ní kí máa sọ bẹ́ẹ̀ wọn lè gbé tíra wa ni wọn bá lájà mi anywhere but n tí n bá tú nínú kùránì ò tó bẹ́ẹ̀ kò ní bẹ́ẹ̀ kọ́ ọlọ́kọ̀ fi yẹn rán mi ni. Adúpẹ́. Ọlọ́run ní. Wà máa ń yúrí di lọ́wọ́ àyè àdìyẹ̀wò. Ìyẹ̀ṣìrá sọ́dírà ò lè lè sílẹ̀. Ọlọ́run lẹ́yìn tí máa rọrí ayé àtọ̀run kan lóore tí ò kọ́mọ̀ tó lè máa ṣe fún yàn. Oore tí ò kọ́mọ̀. Màá ṣí gbá àyà ẹ̀. Adé Marisa pé yẹ ẹ̀sìn Ọlọ́run ẹ̀. Kọ́ ọ máa rọ orí ayé kan ni Ọlọ́run ní ìdí ẹ̀yìn. Màá yẹ kórí Ìsìlámù á dẹ̀ máa dùn mọ́ pé ẹ̀sìn rẹ̀. Yẹ̀ṣìrá sọ́dírà òòlè lè sílẹ̀. Màá rọ ọkọ ẹ̀ bá ń bá ń pè yẹ ẹ̀sìn ní ilé yìí. Kí ni màámi ò tí ì rí lálẹ́ yìí? Nítorí ọ̀kà rí wọ́n kà lálẹ́ yìí. But upon all, ó tún lè sí ni. Ẹjọ́ wọn kọ́ Ọlọ́run ni o. Ẹ̀gbọ́n tó lọ́n tún wá wí ni. Wọ́n máa ń yúrí dí ẹ̀ yẹgi ẹlùsọdẹrà ó dáyé tán yẹsìrà yẹgi ẹlùsọdẹrà ó dáyé pa. ọlọ́run ṣe màámi náà rí
Quran chapter 6 verse 125. Quran chapter 6 verse 125. Olorun le ni tin ba wa ro wa ma you read the and you deal la Allah Akbar wa ma you read the and you deal la ya ji al sadira odayepa Olorun tin ba ro iyaro ma je ke mi ele emi e ma le gan ma je ko le se wa ni le en wa le bi pe ehe do ye pa ma je ko le pade bi pe ye ji el so di ra o do ye pa igba ti on fe se n gbe mo fe gun okay apata se bi on se ma ready mo si je si won lo gun okay don re ni 1999 asigba ta lo kun oge agala ni badan ta ti we pastor Caleb as ya wa te ma se re di lo mo wo pe ki won de ma gun bi lojo ojumo to gbe lo gba adura so lo le ko ba yen sa annama yasa la ilaha illallah sama e olorun wa je ki emi e le de ni to igba ti won gun somo lo ni bi mo gbodo gun se mo gbodo e ko ma re bo mo gbodo gun pe mi e se ma le ni yen mo to fi won won mo to fi won won ah o le mi lo bu Jesu lo gan Jesu eyo kan meji awon ni eyo kan mi ni meji bible la jo nka o won wa la awon musa ma ma pun pulate nta jo nka se ipo lo lo di emi yen gan shaji paru fi story yen le yuridillahu an yadi well nte gan wa so ni pe emi ti ki se temi o mo ti balaga risala temi e ti wi mo ti wi e to wa ku o ku sowo awa ta gbo e gbo mi ye emi ti so to lo ran mi o ladugo yi gbogbo ile le ri mi pe mo je to ba dojo odajo olo ma play record ife ni kankan wa be ni Allah Akbar. Sheri, kini ko ati o le se feda. To se se f'Olorun. Ba se joko yi, lo bayi, lo bayi, lo bayi. A le joko be mo taye pare. Laye laye. A le pe bayi mo laye laye. Is either ka po si abi ka dinku. Bo pe oye yan to wa mi lale yi. Lati jo pe ju lo ni jo mejo ko possible. Agboro to lekun abi ka dinku. But any to le pe wa pada ba se wa Olorun nikan ni Allahu Akbar ati camera e gbo mi ye ati camera o ko tun le pe to ni bi to ngo le ri ni mo ah ah to ni ko le kade yi la ti ori pako ko ri pako o ngo ri ra e to wo sinu camera o ngo ni sinu eni o ba ko Olorun ni ko so ni le ko wa pe Allahu Akbar ko lo wa play lu video fun ma mi njo na lohun to lo ma play o wa da o ma play e o di dadan wa kula insani alzamnahu ila ti o gbe yen le na mi san na nbo emi ti ji se temi o agbo ma gba lo je ka lorun olorun ma sha agbo ma gba o Olorun ko ro emi wa o. Amen. Ko ro emi ma mi o. Amen. Ko ro emi anti de to won o. Amen. Ati gbawo to ku na. Amen. La haula. Wala ko wata. Matiju. Mati o mo so la ko ko ja omo kan omo yen o ku gba salam lana. Ma ru tojo ri. Ma wa le ni ko pamo. Ma ru tojo ri e. Bos ko lo ma kirun le ko si wala. Ma lo soosi mo o. Ewa. O ni won na turi. To gbo pa latekun wa ti gbe ro mo npa. Se gbo clear.
o kiri a o jesu lo church ri o pa pa ma lo mo o momodu lo mo salashi dada sallallahu alaihi wasallam kodo ko kiran fawon eyan sallallahu alaihi wasallam mo sha se mi na kiran nbe ri sallallahu alaihi wasallam se o church jesu ri mo go yibe lo subhanu rabbika rabbil izzati wa yasifu wa salamu ala al-mursalin wa ala al-alamin wa alhamdulillah Ebe ja paru pe Allahu Akbar Allahu Akbar E wa ja di dele le kene ba se pe ka paru Allahu Akbar ko lohun bo gbo Bo ba je fe ko lohun o sore fun e to na ni o se paru Allahu Akbar sile kena Sheri lori duro itoro nko yen ko so tin de lamu to gba polohun nikan lo le yenju e to ba gba polohun lo le yanju e ma diyan sinu to ba gba polohun lo le yanju e ma mu yan sinu to ba gba polohun lo le yanju e ro dada somo laki ji e ko wa so fun mo laki gbogbo ntin fe ko je ti e kolohun jo je temi na lori iduro to wa iparu Allahu Akbar le kana kolohun bo gbo akoko nu ni oku meji nti n ba ni ẹṣe ni ẹṣe okun meji jama ẹyọ kan to wa ko ẹ ja paro kọlọrun ọba ọba pe mi gangan le n pe ẹ ja joko jama akọkọ sọsọ mamali jami ọlọrun ni da yin lẹbi awọn eyan tan le sami osi n bi leni eyi ti ẹ n ṣe yii ohun tẹ pé mi ò fẹ bẹẹ ọlọrun má fi kẹyìn torí inú àwọn hadith tó wà sahih tí a ti rí kankan nínú àwọn àfa wa kan sọ pé hadith yẹn ò gbádùn òun náà ni hadith tọlọrun sọ fún sayyidina abubakar tọlọrun ní ababakar lè ayé àdíyà lọ́wọ́ bí ka rajulan khairu minna duniya wa ma fiha lọ́jọ́ tọ́lọ́hún rán àwọn èèyàn lọ sílẹ̀ yemen ìpín ẹ lọ bá wọn sọ̀rọ̀ kọ́ lọ gba ìsìláàmù àwọn tọ́lọ́hún ẹbí rán wá wọ̀ pé ọ̀nà ìjì ju àwọn afẹsẹ̀ rìn àníbi wá di abubakar mú báyìí pé ha àwọn tá a ránṣẹ́ ìwọ̀n ọmọ ìyá ọlọ́hún ni bó bá ṣe pé wọ́n mọ títóbi ọlọ́hún ìpín kéèyàn kan ṣoṣe wá sí kẹ́ni tá a ṣe wá sí fún ọ̀pẹ́ àwa sí ló dùn tó yìí ìbí ẹrù ọlọ́run ló tó báyìí ó da ìwà abú tí mò ń ṣe mi ò ṣe mọ́ ẹ̀sìn burúkú tí mò ń ṣe mi ò ṣe mọ́ ó wáyé sínú ìsìláàmù ànábì ní oore tí ń bẹ́ẹ̀ olóròjì kí á pa ilé ayé àtàlìkí àmàká kú fún ìyàn lọ. ẹ̀yin àmọ́ jama ẹ bá mi sọ pé allahu akbar allahu akbar sọ́ọ̀sọ́ muhammed jami ọlọ́run ní dayin lẹ́bi ọba tó fi súrà tó dùn adúnṣe àníbi wa muhammed nù ọlọ́run máa ṣàbà dùn yín nù gbogbo wàhálà tẹ́dà máa ń rí tẹ́dà máa ń káwọ́ lérí láàárọ̀ lọ́sàn-án lálẹ́ sọ́ọ̀sọ́ muhammed jami ọlọ́run òní jókòó yín kò ní kàyín kò ní kàwọn ọmọ kò ní kàyín kò ní kàwọn ìyàwó ọlá bisimilayi súrà tó dùn wa bí wọn náà bá ṣe ṣe náà lọ́lọ́run ṣe bá mi ṣàánú wọn náà ọlá bisimilayi rahmanir rahim wọ́n dùn ha wọlé ilé ìsansá jẹ́ àmì ọlọ́run wọ́n wá dé kàrọ̀ bù kàwọ́ mọ̀ kọ́lá àmì ọlọ́run wọ́n lálẹ́ àyẹ̀rẹ́ tó káyọ̀rọ̀ ńlá kàmínà lẹ́hún la àmì ọlọ́run wọ́n lásà òfà yóò ti kàrọ̀ bù kàfà tẹ̀rẹ̀ dá àmì ọlọ́run àlám yẹtí kàyẹtí mọ̀ nfọ̀ hawa àmì ọlọ́run wọ́n jẹ̀dá ká dọ́ọ̀là nfọ̀ dá àmì ọlọ́run wọ́n jẹ̀dá ká ilà nfọ̀ gínà àmì ọlọ́run àmàlí yẹtí mà fàlà tẹ̀kì hàrà àmì ọlọ́run àmà sá ilà fàlà tẹ̀lé hàrà àmì ọlọ́run àmà bìnrin ìmọ̀ ti rà bẹ́ ká fọ hadith. jẹ́mọ́ ẹ bá mi pariwo àmì kọ́lọ́hún bó mọ̀ pé à ń ṣe àdúrà gbogbo àwa tí a wá ṣe àdúrà náà ń táwa náà fẹ́ ọlọ́run ṣe fún wa rọrùn èyí tá a fẹ́ ọlọ́run máa fi ṣàdánwò wa lára ń tá a fẹ́ òun náà ní nira bọ́lọ̀ bá fi ara ní. ẹ̀sìn ní oko wà kó ọlọ́ ìwà ní oko wà kó ọlọ́ oko tale daga fipẹsi yiga ọlọ ikipo tale waka fipẹsi yiga ọlọ ọpẹ tó sọ.
sin Olorun Allah.